Kristi wà ní àárín rẹ̀. Christ-centered marriage. Ìdílé tàbí ìgbéyàwó tí Kristi wà ní àárín rẹ̀. I may look at it as at home. A sì rí gẹ́gẹ́ bí ìdílé tí Kristi wà ní àárín rẹ̀. Family. Ìdílé. Emanated from ó wá láti the conception of God. Láti ọ̀dọ̀ Ọlọ́run. Because God, after the fall of man, nítorí pé lẹ́yìn ìgbà tí ènìyàn ṣubú, wanted a restoration. Ọlọ́run fẹ́ mú ènìyàn padà wá. And part of the purpose is to bring about marriage in an estate of God. Ìkan nínú àwọn ètò rẹ̀ ni láti mú ìgbéyàwó wá padà. As the basic unit of the society. Gẹ́gẹ́ bí ìpele tí ó kéré jù nínú àwùjọ. And where God was conceiving the idea of marriage. Nígbà tí Ọlọ́run sì ń ro èrò ìgbéyàwó yìí. 3 things came to mind. Ìkan mẹ́ta wá sí ọkàn rẹ̀. Number 1. Ìkíní. God established marriage as an institution where the man and the woman will be able to come together and each of them will be able to comfort each other. Ọlọ́run kọ́kọ́ gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ètò tó jẹ́ wípé ọkùnrin àti obìnrin yóò wá pọ̀ wá sì máa gbé pọ̀. Number 2. Ìkejì. That it will be possible for man to be able to gratify the sexual urges that is natural, innate in man. Wípé ọkùnrin yóò ní ìrèdí láti lè bá aya rẹ̀ ní àjọṣepọ̀. Under a lawful platform. Lábẹ́ òfin. And the third is that the two of them will come together. Àwọn méjì yóò wá pọ̀. And procreate and bring forth children that will be taught in the law of God. Wá sì bímọ èyí tí wọ́n máa kọ́ ní pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. So the first was to deal with isolation. Ìkejì ni kí so that the man will not dwell alone, the woman will not be alone, then isolation and as a psychological problems will be removed. Kí ènìyàn kó má bá wà nípa ti ara rẹ̀ nìkan. And more importantly, àti pé pàtàkì jùlọ, sin of fornication of extramarital thing will be removed. Ẹ̀ṣẹ̀ àgbèrè kò ní sí mọ́. And thirdly, ìkẹta, what we lost in the Garden of Eden will now be restored. Ohun tí ènìyàn pàdánù nínú ọgbà Édẹ́nì ni a yóò mú padà wá. Amen. Àmín. Now, we are talking about Christ-centered marriage, Christ-centeredness. À ń sọ̀rọ̀ nípa ìdílé tí Kristi wà ní àárín rẹ̀. There are so many things that we have, but we are going to consider the basics today. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a ní ṣùgbọ́n a ó bẹ̀rẹ̀ láti ìpele rẹ̀ lónìí. Because without having the understanding of these basics, we may not be able to build on it. Tí a bá ní òye ìbẹ̀rẹ̀ rẹ̀, a ò ní lè kọ́ àwọn ìmọ̀le. What is Christ-centered home? Kí ni ìdílé tí Kristi wà láàrin rẹ̀? Home emanates from marriage. Ìdílé wá láti inú ìgbéyàwó. And as far as marriage is concerned, we are talking about the coming together of man and a woman within the context of Christ's prescription, biblical prescription. Ìtumọ̀ ìgbéyàwó nínú èyí tí a sọ ni pé wíwá ọkùnrin àti obìnrin lábẹ́ àkóso Kristi. You know there are different forms of marriage now, bastardized forms. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìgbéyàwó ló wà lónìí. Where human being and animal will cohabit. Èyí tí where female to female will cohabit. Ènìyàn àti ẹranko yóò máa gbé pọ̀. Men and male will cohabit. Obìnrin àti obìnrin yóò máa gbé pọ̀. Ọkùnrin àti obìnrin yóò máa gbé pọ̀. We have already gone to a level where all of these things are being legalized. Tún ti dé ìpele tó yẹ wípé àwọn gbogbo kan wọ̀nyí ó ti wà nínú òfin. So if we are considering Christ-centered homes or marriages today here, I think it is
an important topic for us. nítorí náà tí a bá ń wo àkọlé ìgbéyàwó tàbí ìdílé tí Kristi wà nínú rẹ̀ a ó rí i pé ó ṣe pàtàkì fún wa. Even in our own culture, in the church in Nigeria, around us here. nínú àṣà wa nínú ìjọ wa àti lórílẹ̀‐èdè wa. You see, even marriages too, the ethical code of marriages have been broken down. a rí oríṣiríṣi ọ̀nà tí a ti gbé ìgbéyàwó kalẹ̀. So we can give samples, we can give thousands of examples, those of us who are close to the society, and many of us will hear stories. a lè mẹ́nu bà oríṣiríṣi àpẹẹrẹ. Now, permit me to go into Christ-centered homes. ní báyìí ẹ gbà mí láyè láti wo ohun tí a pè ní ìdílé tí Kristi wà nínú láàrin rẹ̀. Number one. ìkíní. Identifiable features of Christ-centered home. àwọn ohun tí a fi mọ ìdílé tí Kristi wà láàrin rẹ̀. That is the unique features. àwọn ohun pàtàkì tá a fi ń dá wọn mọ̀. Number one. ìkíní. The origin to consummation of that home. They have their foundation, their choice, their dating, or what we call courtship and consummation on the prescribed biblical injunction. ìṣẹ̀dá ìdílé yìí ìṣẹ̀dá ìgbépọ̀ yìí ó wà nínú òfin àti ìgbékalẹ̀ Bíbélì. You can see people come together this day under different platforms. a ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó ń wá papọ̀ tó ń gbé You papọ̀ see people from the báyìí. party, from anywhere. Just see, even when you are in the university or in the secondary school, you see how people get married. a rí bí àwọn ènìyàn ṣe gbé ìgbéyàwó lónìí. People have children out of cohabiting without any form of consummation. àwọn ènìyàn yóò máa bímọ kí wọ́n tó ṣe ìgbéyàwó. In Genesis chapter 22. níwèé Genesis orí kejì. I want a fast reader to start reading from verse 12. ẹni tí ó bá lè kà á kíákíá fẹ́ kó bẹ̀ láti ẹsẹ̀ kejìlá. The starting point of any Christian marriage is prayers. ìbẹ̀rẹ̀ ìdílé tó jẹ́ ti Kristi ní àdúrà. Seeking the face of God for choice. wíwo ojú Ọlọ́run fún àyànmọ́. And I want to tell parents who are here today. mo fẹ́ sọ fún àwọn òbí tó wà ní àyè The lónìí. mistake many of us are making, we are waiting until a particular time when we start praying for our children, male and female children, concerning their marriages. àṣìṣe tí a máa ń ṣe ni pé a máa ń dúró di ìgbà tí àwọn ọkùnrin àti obìnrin wa bá bàlágà tán ká tó ṣe máa gbàdúrà Children of fún God, this is ìgbéyàwó the wọn. first thing I want you to note this evening. ohun kan tí mo fẹ́ kí ẹ mọ̀ ní àṣálẹ̀ yìí. Are you a young chap? Are you an undergraduate? Are you parents, mommy and daddies, and you are having your children, and then you please start to pray early enough about their marriage. ṣé ọ̀dọ́ ni ọ́ ni àbí òbí? ẹ jọ̀wọ́ ẹ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún àwọn ọmọ yín nípa ìgbéyàwó wọn. And when the time comes, nígbà tí ìgbà náà bá dé. it's not when the lady or the boy is ready just today and you now begin to run helter and skelter. In that wise, they may make fatal mistake. kì í ṣe ìgbà tó bá jẹ́ pé arákùnrin náà tàbí arábìnrin náà ti ṣe tán láti mú aya wálé ni kí a tún máa gbàdúrà fún wọn. tí abádóde yìí wọ́n máa ṣe àṣìṣe tó pọ̀. Praise the Lord. Hallelujah. Let's start from Genesis chapter 24:12. ẹja kàlá ti ìwé Genesis. Abraham here gave instruction to his servant. Abraham fún àwọn ìránṣẹ́ rẹ̀ ní At this àṣẹ time, kan. Abraham was living in the Canaanite land. ìgbà yìí ó ń gbé nílẹ̀ àwọn Canaanite. And it was for Isaac. fún Isaki. It was time he was already thinking of how to get a wife for Isaac. ó ti tó àkókò fún Isaki láti ní aya. He gave assignment to the servant to go to his kindred and look for one. ó sì sọ fún àwọn ìránṣẹ́ rẹ̀ kí wọ́n lọ sínú ìdílé rẹ̀. ọmọ ọ̀dọ̀ rẹ̀. àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. While he was going, verse 12. Then he said, Yes. O Lord, God of my master Abraham, please give me success this day and show kindness to my master Abraham. Behold, here I stand by the well of water, and the daughters of the men of the city are coming out to draw water.
Now let it be that the young woman to whom I said, please let down your pitcher that I may drink, and she says, drink, and I will also give your camels a drink. Let her be the one you have appointed for your servant Isaac. Thank you, sir. Amen. So this somebody give an assignment to go and look for a wife, get a wife for Isaac. Abraham fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ láti lọ mú aya wá fún ọmọ rẹ̀ Isaac. While he was undertaking the assignment, nígbà tí wọ́n sì ń ṣe èyí. NIV said then he prayed. ẹ̀dà mìíràn sọ wípé ó gbàdúrà. Then he prayed, oh Lord, ó gbàdúrà Olúwa. God of my master Abraham, give me success today and show kindness as we have had it read. Fún mi ní àṣeyọrí kò sì ṣojú rere sí mi. So I think the first thing as we continue search, building our home on the platform of Christ, I think the first thing is what? Prayers. Kíni tí ó yẹ kí a ṣe tí a bá fẹ́ kí Kristi wà ní àárín ìdílé wa ní àdúrà. Let's get home and read all of this. Tí a bá délé ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ Bíbélì yìí. So the foundation, the choice, the courtship, the consummation must follow what we call classical Abrahamic template that God gave us in the Bible. Ìpínlẹ̀ rẹ̀ àti ìṣẹ̀dá rẹ̀ yóò gbúdọ̀ fojú pẹ́ èyí tí Abrahamu ṣe yìí. From where we have just read, you discover that he went actually he went. Nígbà tá yìí a rí pé ó lọ. He prayed what the type of prayer there are certain prayer we pray. We say the prayer that most mountain. A máa ń gba àwọn àdúrà kan tó yẹ pé ó máa ń ṣí òkè nídìí. Measurable prayers, there are prayer you pray, you call them measurable prayers. Àwọn àdúrà tí ó ń ṣí òkè nídìí. Measurable, you have something to measure. O ní ohun tí o nílò láti ṣe. Brother, this man in the book of Judges, he told God, Lord, if actually you want me to go for this assignment, he put down a skin, animal skin. Lord, let that be rain around this place and let nothing touch this skin. Pé tí bá kí n lọ fún ìrìnàjò yìí jẹ́ kí òjò rọ̀ kí òjò náà má ṣe that one happened. ẹranko yìí èyí ṣẹlẹ̀. that after he changed it again. lẹ́yìn rẹ̀ ó yí padà. let there be a micro rain. we call it micro rain in geography. òjò kékeré. let it be on this skin alone. kí ó wà lórí so that it doesn't touch any other place. kí ó má dé ibòmíràn. and it did happen. ó sì ṣẹlẹ̀. and that was exactly what this man prayed. Olùfẹ́ àdúrà tí so children of God, rẹ̀. when we live rightly with God, we can talk to God like friend, one on one. Tí a bá ní ìbáṣepọ̀ tí ó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run, a ó lè bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. I think I can see a lot of us, we are young people here. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a wà ní àyè a jẹ́ ọ̀dọ́. If you are close to God early enough in life, tí o bá súnmọ́ Ọlọ́run, it's not a matter of age. kì í ṣe nípa ọjọ́ orí. It's the matter of the quality of your relationship with God. Nípa oyè ìgbà tí o fi fún Ọlọ́run ni. If you are born again and you have legal standing with him. Tí o bá di àtúbí tó sì ní ìbádúró ìbáṣepọ̀ tí ó dánmọ́rán pẹ̀lú rẹ̀. The book of Romans says. Ìwé Róòmù sọ wípé. And if we are children. Pé tí a bá jẹ́ ọmọ. And if we are children. Tí a bá jẹ́ ọmọ. Then we have legal access. Nítorí náà a ní ìbáṣepọ̀. Into the privileges of God. A ní àyè láti mú àwọn chapter 8 verse 14 says we can therefore shout Abba Father. A sì lè ké Abba bàbá. That language is a non-formal way of relationship. Èyí jẹ́ ọ̀nà ìbáṣepọ̀ tó dánmọ́rán. I know there is no father here that his child or daughter or son who want to go to school. Mo mọ̀ pé kò sí bàbá kan tí ọmọ rẹ̀ á fẹ́ lọ sí ilé ẹ̀kọ́. The headache of how it's going there is that of the father and the mother for a responsible family. Bí ọmọ náà ṣe máa débẹ̀ tí bàbá àti ìyá rẹ̀ ní. There is no legal child here that will need to write application. Kò sí ọmọ táṣà bẹ̀ sí máa kọ lẹ́tà. You write your address, write application to my father. Sí bàbá rẹ̀. When you are living together. Nígbà tí àwọn méjì jọ ń gbé. So the partition is removed.
èyí a ti mú èyí When you kúrò. are born again and you are admitted into the commonwealth of God. tí o bá ti di àtúnbí tá a sì gbà ọ́ sí ọ̀dọ̀ Ọlọ́run. So children of God, ẹ̀yin ọmọ Ọlọ́run. this man prayed and he had it. arákùnrin yìí ó gbàdúrà ó sì ní We èsì. are talking about establishing the foundation of our homes And- on the platform of God. à ń sọ wípé kí ìpìlẹ̀ ìdílé wa kí ó wà lórí ti Ọlọ́run. So that is the first identification you will, the identification mark ohun àmúyẹ ìkíní nìyí. of identifying what? A Christ-centered home. bí a ṣe mọ ìdílé tí kò When sí you wà are láàrin rẹ̀. starting and you didn't carry God along and you have done it your own way, midway will you call God? tí o bá bẹ̀rẹ̀ tí o sì pé Ọlọ́run sínú rẹ̀ ṣé Yeah. ìgbà tó bá dárin nù wá máa pè é ní. Even though God will answer you if you call, because all that calling of God he will answer, but then you will be doing what we call rehabilitative marriage. bó tilẹ̀ jẹ́ wípé Ọlọ́run yóò dá ọ lóhùn ṣùgbọ́n irúfẹ́ ìdáhùn náà irúfẹ́ ìdílé náà kò ní dánmọ́rán dáradára. Amen. àmín. So let's read the whole chapter. Let's read the whole chapter of Genesis chapter 24. Because of my time, we have a lot of things to cover. a ní ohun tí ó pọ̀ láti sọ. Particularly from verse 45 to 66. 24, 45 to 66. You will see actually he got to the well, he met that lady, and everything, what is specified, he met, and eventually they went into the house of Bethuel, which was the clan of Abraham. gbogbo àdúrà The house tí of ó gbà Rebecca. ní wá sí ìmúṣẹ. At this point, nípele yìí Rebecca was released. a mú Rebecca wá. And you can see that platform from that marriage. a sì rí i pé láti Isaac and Rebecca. Isaki àti Rebecca. You recall that Abraham had a covenant. tí a bá rántí Abrahamu ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Recall in májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Psalm 105. ní ìwé orin Dáfídì. God said. Ọlọ́run sọ wípé. And he remembered the promise he made with Abraham. pé ó rántí ìlérí tí ó ṣe fún Abrahamu. He confirmed it on Isaac. ó sì wá múṣẹ lórí Isaki. He made it a law on Jacob. ó sọ di òfin lórí Jacob. And unto Israel it became a decree. àti títí dé Israeli ó di àṣẹ. Those of you who are science students, you know the meaning of all of these terminologies. àwa tí a bá ní ìmọ̀ sáyẹ́nsì a mọ ìtumọ̀ gbogbo wọ̀nyí. Simple hunch, simple hypothesis. After hypothesis tested, becoming what? Becoming result, a tested result is no longer an hypothesis. You find definite answer. From that one, you can still reprocess it, and it becomes a law. Law of Galileo, law of this, law of that. All this law will still be taken to another world body to be tested. gbogbo òfin yìí ni a tún máa dánwò. And we can now begin to call it a decree. So that's exactly what. So the relation which what I'm trying to bring up is this. Abraham had a God-centered home. Abrahamu ní ìdílé tí Kristi wà láàrin rẹ̀. Abraham was the zero origin. láti fi ọ̀dọ̀ Abrahamu. From Abraham, the first concentric circle was that of Isaac. It was expanding. ó wá ó ń pọ̀ sí. After Isaac. lẹ́yìn Isaki. Isaac gave birth to Jacob. Am I on the line? Isaki ó bí Jacobu. And you know from Jacob it became 12. a rí i pé láti Jacobu ó bí ọmọ 12. And now Messiah and the whole world. Kristi àti gbogbo àgbáyé. So one thing I'm trying to do is inclusiveness. Bringing in your children into the covenant is also important. mú àwọn ọmọ rẹ wá sínú májẹ̀mú tí Ọlọ́run tó bá ọ ṣe ó And ṣe for that pàtàkì. to happen, the origin must begin with God. fún èyí láti ṣẹlẹ̀ ìpínlẹ̀ rẹ̀ gbọ́dọ̀ jẹ́ ti Ọlọ́run. Number 2. ìkejì. Another unique feature of a Christ-centered home. tí a fi ń dá ìdílé tí Kristi wà láàrin rẹ̀ mọ̀. Is ni wípé. the family core values. àwọn family core values. àwọn àmúyẹ ìwà. àwọn àmúyẹ ìwà ìdánimọ̀. Hello. Core values. àwọn àmúyẹ ìwà. from Christ-centered home are derived from God. ó wá láti who is the originator ọ̀dọ̀ of Ọlọ́run that home.
tí ó bẹ̀rẹ̀ ìdílé náà. Please don't forget, we have started from 0 point now, using Abraham as our example. a ti lo àpẹẹrẹ Abraham gẹ́gẹ́ bí àpẹẹrẹ wa. Now let's leave Abraham. ẹ já fi Abraham lẹ̀. I have a father. mo ní bàbá. My father is Johnson Arogunyo. Bàbá mi ni Johnson Arogunyo. Along the line. nípele náà. By God inspiration, that name was changed to Arijesiyo. A yí orúkọ náà padà sí Arijesiyo. It was not that I wanted it that way. kì í ṣe pé mo fẹ́ bẹ́ẹ̀. God who knew what he was about to do. Ọlọ́run tí ó mọ ohun tí òun fẹ́ ṣe. God who changed Abraham to Abraham. tí ó yí Abraham sí Abrahamu. I never knew something was going to come out of that when I was compared. It was not, of course, not convenient for me. kì í ṣe ohun tí ó rọrùn fún mi. To change my name from my family name was not convenient for me. kò rọrùn fún mi láti yí orúkọ ìdílé mi padà. We want to be faster because as at that time I had my first degree and masters with all of the preceding certificates. orúkọ mi ti wà nínú gbogbo ìwé ẹ̀rí mi. Even as at that time my son my first son was already in was already in GSS 2. ọmọ mi kìíní tó jẹ́kùnrin ti wà ní ìwé GSS 2. So it was still very easy for me, the most senior in SS2 and those in the primary schools. I just wrote immediately. It was a night vigil. After that vigil, I wrote to start secondary school, start primary school, and everything changed immediately. mo wá kọ lẹ́tà sí wọn wọ́n sì yí gbogbo rẹ̀ padà. But I had to go through change of name and my wife also had to go through it. mo nílò láti yí gbogbo orúkọ mi padà. So ours took a number of weeks before we were able to formalize it. ó sì lo ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ kí a tó ṣe yìí. And even while I was going for my PhD, it gave me some tough time. ìgbà tí mo lọ sí ẹ̀kọ́ gíga ó fún mi ní ìṣòro tó pọ̀. But because God said, I had to obey. ṣùgbọ́n nígbà tí Ọlọ́run sọ mo nílò láti tẹ̀lé. What am I bringing out of this? I said, I have a father. mo ní bàbá. He gave birth to me. ó bí mi. The only male child that must not die. èmi nìkan ni ọkùnrin nínú ìdílé náà tí kò gbọdọ̀ kú. If my father was eating, tí bàbá mi bá ń jẹun tó bá ń gbàdúrà tó bá ń lálàá he go to 7 mountains. tó bá lọ sí. It's going because of me. ó ń lọ nítorí tèmi. It was my daddy did so much that he didn't even wanted me to go far away from him. ó ṣe tó bẹ́ẹ̀ pé kò fẹ́. He wanted me to stay close to him so that we can both be in the farm so that I can ensure that nothing evil will happen to me. kí ó lè bọ̀ kí ibi kankan má ṣe ṣẹlẹ̀ sí mi. But do you know? ṣùgbọ́n. With my dad. pẹ̀lú bàbá mi. I had the privilege of being given birth by a father who already had covenant with God. bàbá tí ó bí mi ó ti ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. So that many of you may not have that kind of privilege. a lè má ní àǹfààní. He had prayed for me so well so much that even while he was living while he was living. nígbà tí ó wà láàyè. I was basking and reaping and enjoying his own prayer that he is giving in custody for me. mo ń gbádùn gbogbo èrè àdúrà rẹ̀ tí ó ti gbà fún mi. What I was just doing at that time was just adding onto it. Adding to whatever he was doing. ó tún fi kún gbogbo tí ó ń ṣe ni fún mi. Thank God he was able to plant me at an early age to know God. torí pé ó tètè jẹ́ kí n mọ Ọlọ́run láti gbà kékeré mi. So the core value of my father, you can derive it from that story. àwọn ohun àmúyẹ tí bàbá mi ní a lè rí nínú ìtàn tí mo sọ yìí. The core value of my life was like that of the mother of the 2 sons of Zebedee. ó dàbí ìyá àwọn ọmọ Zebedee méjèèjì. In the book of Matthew. níwèé Matthew. The woman was gazing on Jesus Christ. ìyá náà ń wo Jésù. And Jesus Christ, woman, Jésù why are you looking at me? kí ló dé tó fi ń wò mí. He now said, Daddy, sọ wípé bàbá. if it will please you. tí ó bá wù ọ́. that one of my sons will be on your right hand. pé kí ìkan nínú àwọn ọmọ mi kó wà lọ́wọ́ another ọ̀tún rẹ. thing in your left hand. ìkejì lọ́sí rẹ. in your kingdom. ní ìjọba rẹ. Do you know at that time Peter was there? ṣe mọ̀ pé Pétérù wà níbẹ̀ nígbà náà. You know Peter was an extrovert. Peter and the other disciples who were already fighting on seniority.
àwọn tí wọ́n ti ń jà fún ẹni tí ó dàgbà jù. The Bible says. Bíbélì sọ wípé. Those people they were who is this woman? ta ni arákùnrin arákùnrin yìí. bolo ti tọ́ wá tó ń tọ́ ní tọkútọ from where? Where she coming from? Your son will now be assistant here and assistant here. ọmọ rẹ yóò wá You don't know what you are asking. kí o mọ̀ ìtumọ̀ ohun tí o ń béèrè ni. But do you know that was the core value, that was the critical heart cry of that woman. ṣe rò pé èyí ni ohun tí arábìnrin yìí tí ó fẹ́ jù lọ. And do you know the woman got it? ó sì rí gbà. Even though Jesus Christ say, woman, are you sure of what you are asking? bó tilẹ̀ jẹ́ pé Jésù Kristi béèrè lọ́gbà yìí. Know the evidence of what you are asking? ǹjẹ́ ohun tí o ń béèrè yìí ó yẹ bí. Will your children be able to carry the yoke? ǹjẹ́ àwọn ọmọ rẹ No yóò jẹ́ children were àgbàgbà not náà. there, but the woman said only yes. Yes. ó ní bẹ́ẹ̀ ni. He took it for them. ó sì gbà fún wọn. And one of them in the island of Patmos. ìkan nínú wọn. That's one of them, John. Jòhánù. Brother John beheaded. kejì agilórí. Even though, because he said, if they will be able to drink the cup that I will drink, then you have it. bó ti rẹ pé tọ́ba lè mu nínú ago èyí tí ó ti mu wọ́n ti rí So gbà. children of God. ẹ̀yin ará. There's another man in the New Testament, Philippi. arákùnrin mìíràn tún wà sí The Bible àpèjì said that Fílípì. all the 4 daughters they were prophesying. ó ní pé gbogbo àwọn ọmọbìnrin rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ni ó ń sàsọtẹ́lẹ̀. So our core values, let me just simplify this. They may be our family life goals. ó lè jẹ́ ohun tí a fẹ́ ṣe nínú ìdílé wa. On which all your actions, your decisions, your finances, your child rearing practices are usually based on the value you fathom for your home and your family. èyí tó yẹ pé ohun gbogbo tí a bá ní owó wa ní inú wa ní tí ó wà lórí rẹ̀ fún ìdílé wa. For Abraham, it was an eternal covenantal home. fún Abrahamu ó jẹ́ májẹ̀mú tí And láéláé today we have all of us we are now claiming the promise of what? Abraham. lónìí à ń sọ pé a ní ìlérí ti Abrahamu. And for the people in Kwara State, how many of you are from Kwara State? You know Sharakidia. His son is that he want to build a castle wherein eternally they be ruling Kwara State. That is the commanded. ti Sàràkí ni pé By hook, by crook, by any means. ní They gbogbo want ọ̀nà to get it. ó fẹ́ rí gbà. I don't know what is the core value you have. mi ò mọ ohun àmúyẹ èyí tí ẹ ní. And the value on which you base your life is what will be driving your life. èyí tí eléyìí tí ẹ bá gbé ayé yín lé lórí òun ni yóò máa darí ayé But yín. Christ has prescribed a unique kind of value which is modeled along Christ's model for the church. ṣùgbọ́n Kristi ti fi èyí tí ó fẹ́ fún ìjọ ó ti fi hàn fún wa. All Christ-centered marriage must be anchored on the Christ model of his love for the bride as a church. gbogbo ìdílé tí Kristi wà láàrin rẹ̀ ó gbọ́dọ̀ tẹ̀lé ìṣẹ̀dálẹ̀ ìfẹ́ Kristi. Part of the core values that God, Jesus Christ, gave the example as the head of the home of the church and the bride of the church is one, love. ìfẹ́ ni ọ̀kan nínú àwọn àmúyẹ yìí. Sacrificial love. ìfẹ́ tọkàntọkàn. Giving oneself unto the church. kí ènìyàn jọ̀wọ́ ara rẹ̀ fún ìjọ. And that was what Paul was talking when he was writing the book of writing to the Ephesians in chapter 5. ohun tí Paul sọ ìgbà tí ó ń kọ ìwé sí àwọn ará Éfésù ní orí kẹrin. As Christ is the head of the church. gẹ́gẹ́ bí Kristi ṣe jẹ́ So is every husband in the home. bákan náà ni gbogbo ọkọ nínú ìdílé. Yes, amen. àmín. Okay, let me be fast. jẹ́ kí Then number 3. yára sí ìkẹta. Another feature is the ethical code of conduct. àwọn ohun. Ethical code, that is measuring what are those things ìhùwàsí báwa la ṣe ìhùwàsí wa bí a ṣe mọ tó dáa àti tí ò dáa ní ilẹ̀ Yorùbá a máa ń sọ nípa ọmọlúwàbí àbí bẹ́ẹ̀ kọ́. in Yorùbá la we talk about a good character. ọmọlúwàbí ó fún ẹ pé láàrin àṣà wa ní ilẹ̀ Yorùbá ó ní tààyàn láàyò. culture in Yorùbá we love this. àwọn ìwà tààyàn láàyò. those character that we love so much that we cherish. And we call it ethical code of conduct. These are acceptable norms and standard of behaviour. àwọn ìjẹ́ ìhùwàsí tí èyí tí a ti gbà. Bible
has certain basic standard of actions and behaviours. Bíbélì náà ní àwọn ìwàsí tirẹ̀. For people who are living under the ambit of Christ-centered home. Fún àwọn tí ó wà lábẹ́ ìdílé tí Kristi wà láàrin rẹ̀. Therefore, the choices that family is make the choices you are making in your family. Nítorí náà ìpinnu tí ìdílé náà mú. Your choices, your decision, your preferences. Àwọn ohun tí ìdílé náà fẹ́. Are measured on biblical scale. You put it. The book of Colossians chapter 3 said, whatever you do in the name of Jesus. Pé ohunkóhun tí a bá ṣe kí a ṣe nínú orúkọ Jésù. You know, in our world today, there are different ways. You go to Edo State, go to anywhere, go to any secular environment. They have their own secular identifiable culture under which they do their things and it is acceptable. Oríṣiríṣi àṣà ló wà èyí tí pé wọ́n fi ń ṣe nǹkan wọn tí wọ́n sì gbà láàrin ara wọn. Go from Yoruba land and go and marry in the far north or go to the far south and you want to go and marry. Ọkùnrin Yorùbá kan tó bá lọ fẹ́ aya ní bóyá ní ilẹ̀ Haúsá. You can't go with the mindset of what we are doing here in Yoruba and you will never be accepted. O lè gbé àṣà Yorùbá lọ sílẹ̀. You have to do it the way they want it. O ní láti ṣe bí wọ́n ṣe fẹ́. So in the world today. Nínú ayé lónìí. The gay people they have their own way of doing it. Àwọn tí ó fẹ́ ọkùnrin tó fẹ́ra wọn ní bí wọ́n ṣe ń ṣe tirẹ̀ wọn. A ní àwọn tá a pè ní gay àwọn tó ń bá ọkùnrin ṣe obìnrin bá obìnrin ṣe a ní onírúurú àṣà. We have to say culture. But in the Bible. Ṣùgbọ́n ní ti Bíbélì. We have our own norm, our own culture, the biblical culture. Àṣà títí wa. A culture that is rooted in Christ. Àṣà tí a mú láti inú Kristi wá. Let somebody read John chapter 17:15-18 quickly. Ìwé Jòhánù orí kẹtàdínlógún. There are a lot of such citations. The Bible says. Bíbélì sọ wípé. We must dare to be a Daniel. Wípé tí o bá fẹ́ jẹ́ bíi Dáníẹ́lì. So sometimes what goes for others don't go for you. Ohun tí àwọn èèyàn mìíràn ṣe ìwọ kò ní lè ṣe. We cannot also be equally yoked with the unbelievers. Torí náà o ò lè bá ní àbáṣepọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. They have their ethos, they have their own do's and they can do it anyhow. Torí pé wọ́n ní àṣà tiwọn. Yes. They are not of the world. Yes. Even as I am not of the world. Otito, you can read the rest. As far as you are not of the world, you cannot do your own like that of the world. A sì lè máa wà síbi tí àwọn tó wà nínú ayé. Your child rearing practices you cannot do like that of the world. A lè ṣe bí ti àwọn tó wà nínú ayé. Your dressing cannot be that of the world. Ìmúwẹsí rẹ kò lè dàbí sí àwọn tó wà nínú ayé. Children of God, when you are in the university as a child of God coming out from a Christ-centered home, you must be different. Ọ̀yin ọmọ náà tí ẹ bá dé ilé ìwé gíga ẹ gbọ́dọ̀ yàtọ̀ torí pé wọ́n láti ìdílé tó wà nínú rẹ̀. Unfortunately today even in churches. Ṣùgbọ́n lónìí. When we consummate marriages under solemnization of service like this. Tí a bá ń ṣerú ètò bí eléyìí. There are times we have to suspend the service. Ìgbà mìíràn a nílò láti dá dúró. There are times we also even have to under compelling biblical injunction have to give 30 minutes. Look, we are giving you 30 minutes. Go and do something about this dress. Àfi ní ọ̀pọ̀ ìṣẹ́jú ẹ lọ ṣèkan nípa bí ẹni múra yìí. The whole thing is going down. Gbogbo rẹ̀ ti ń lọ sílẹ̀ báyìí. No wonder the Bible says when Christ was going away. Ìdí tí Bíbélì sọ when I come back. Kristi tó pé tí èmi bá padà wá. Because he knew things like this will happen. Wípé òun ti bọ̀ pé òun kò lè yóò ṣẹlẹ̀. Will I find faith again? These are some of the things we are talking about. Kan nínú àwọn tí à ń sọ̀rọ̀ nípa nìyí. If others are doing it their own way. Tí àwọn èèyàn mìíràn bá ń ṣe nínú ọ̀nà tiwọn. And for you and for me we cannot. Ìwọ àti èmi a kò lè ṣe bẹ́ẹ̀. And therefore I want to summarize. Nítorí náà mo fẹ́. I want to summarize. Mo fẹ́ gé ní kúkúrú. That all these points that I have given you I want to stop it there. There are more of them but these are the key parts of the identification features àwọn èyí tí ó ṣe pàtàkì Christ-centered home. ní bí a ṣe mọ ìdílé tí Kristi wà láàrin rẹ̀. Which means a Christ-centered home is built around Christ's prescription. Ìdílé tí Kristi wà láàrin rẹ̀ ni a ó gbé kalẹ̀ nípasẹ̀ ti Kristi. Now I move to the second part of the lecture now. Ìkejì ìpele ìkejì. I told you we are considering the basics today. Basics. Sọ pé à ń wo ìpínlẹ̀ rẹ̀.
lónìí marriage ìgbéyàwó comprised of a tri-element, 3 people, 3 elements in it. nínú ìgbéyàwó a ní ìkan mẹ́ta Or let me say in a home. Let me say in a home. tàbí ìdílé. You know, I told you a home starts from marriage. a sọ pé Marriage ìdílé of 2 individuals are coming together. ó bẹ̀rẹ̀ láti inú ìgbéyàwó àwọn èèyàn méjì tó wọ́pọ̀. Where the 2 of them come together. sáwọn méjì bá wọ́pọ̀. What they were doing before the arrival of their first child is what we call marital adjustment. ohun tí wọ́n máa ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ti bímọ kínní ni pé kí wọ́n tó bímọ kínní. Before the onset arrival of any child at all, kí wọ́n tó bímọ kínní. is the man and the wife like Eden and Eve in the garden. gẹ́gẹ́ bí ádámù àti éfà nínú ọgbà édẹ́nì. That period the Bible calls it a period of the making and establishment of the 2 of them. bíbélì pè ní ìgbà tí àwọn méjì yóò dúró lẹ́sẹ̀ It's a wọn. period when they need to know themselves. wọ́n á nílò láti mọ ara wọn. It's a period when the 2 of them need to consummate. We call it consummation because it's a period when standing apart, and the 3rd person who is the owner of that estate is joining them. ìgbà tí àwọn èèyàn ọ̀tọ̀ méjì tí ọlọ́run sì mú wọn papọ̀ wá. The next thing is the arrival from the onset of the first baby. One. láti ìbẹ̀rẹ̀ ìgbà tí wọ́n bá ti bímọ ọmọ kínní. tí ọmọ àkọ́kọ́ bá ti pé one like this. tó bá ti ké tó bá ti wá ọmọ ìkíní wọn. the man become daddy. Baba. ọkùnrin while the mother bàbá. becomes mama. obìnrin á di màmá. of the what? Of the baby. màmá ọmọ náà. From that particular moment. lọ. The terminology change. ohun tí à ń pè wọ́n á ti yí padà. It's no longer marital adjustment now. kì í ṣe wípé wọ́n It is yíra now padà báyìí. parental adjustment. ṣùgbọ́n wọ́n bí wọ́n ṣe máa tọ́ ọmọ. This time around. nígbà yìí. The man and the woman. ọkọ àti aya. 100% share of love they have been giving each other. The 3rd person is now there. wọ́n ti fi fúnra wọn ẹnì kẹta ti dé báyìí. And at that time. nígbà yìí. We are looking at the systems of relationship now begin to get more complex. Complexity in relationship. ìbáṣepọ̀ nínú láàrin àwọn mẹ́ta yìí. Before now it was relationship between tẹ́lẹ̀ me àti wọ́. ó wà láàrin àwọn èèyàn méjì. and God àti who Ọlọ́run is the umpire. èyí tí ó dá ìdílé náà sílẹ̀. now but this time around. ṣùgbọ́n the physical relationship that home. ìbáṣepọ̀ tó wà nínú ìdílé now náà. have the father ó ti the yàtọ̀. mother and the children. torí pé a ti ní bàbá ìyá àti ọmọ. look at that triangle now coming like this like this like this. ó wá bí eléyìí. so the relation that usually will just be my darling now changes to the child is cheering from his attention is cheering from the attention of the baby and the 2 of them you are having some consideration for their and of course newborn baby our mommy will know that they are usually very infant from 0 infancy to childhood they are usually very selfish. That what psychology tells us. àwọn ọmọ kékeré ti ara wọn nìkan they ni wọ́n want to mọ̀. have everything. wọ́n fẹ́ ní gbogbo rẹ̀. irrespective of what the mother the father and the environment looks like. láì wo ohun tí bàbá tàbí ìyá tàbí àgbègbè we say it's getting more complex. gbogbo ìbáṣepọ̀ yìí ó wá ti ń le sí. you young ones start to prepare yourself for it. ẹ̀yin ọ̀dọ́ ẹ máa ṣètò ara yín sílẹ̀. I know as you are listening to this lecture as you are looking at the template of Abraham and you are using it I know God is going to bless you mightily in the name of Jesus. It's because of my time I will have shared with you how God provided my wife. nítorí àkókò Yorùbá ti sọ fún yín bí Ọlọ́run ṣe fún mi láyà mi. alongside with this Abrahamic template. bí ti Abrahamu ṣe ṣe tirẹ̀ yìí. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Okay. Because while I was read profusely when you get home this chapter 24. ẹ jẹ́ kí a ka. and listen to the paraphrase testimony I'm going to give you. kí ẹ sì wá gbé yẹ̀ pẹ̀lú ẹ̀rí tí mo fẹ́ fún yín. myself and my friend. èmi àti our daddy here. dádì wa tó wà níbí. we finish on Ìkẹrẹ 1983. ní Ìkẹrẹ ní 1983. I was posted to a town called Okeagbe in Akoko. àwa gbé mi lọ sí ìlú kan tí à ń pè ní Òkè Àgbè ní Àkókò. now on getting there. nígbà tí a débẹ̀.
I submitted my letter. mo fún wọn ní lẹ́tà mi. You will recall, I wouldn't know what happened where you are posted, sir. mi ò mọ My ohun tí ó first ṣẹlẹ̀ salary- níbi tí a gbé yín sí. Ṣé kẹ̀rẹ́ láti pàdé? Oh, sorry. Not you. Not even, that was 1978. ní Sorry. ọdún 1978 At St. John Mary's College. ní St. Mary's College. I later came to College of Education, but I was posted ṣùgbọ́n after my a gbé mi grade 2. sí So while I was in that town, ìgbà tí mo wà nílùú in yìí 78, ní 1978. my daddy, you know, I told you, used to be a prayer Mo sọ fún yín pé bàbá mi máa ń gbàdúrà a fún mi prophet. dáradára. Yes, was a prophet. wọ́n jẹ́ wòlíì. So there was only one town that was in the whole of Akoko at that time. Ikare and Arigidi had electricity. ní gbogbo àkókò Ìkàrẹ́ àti Arigidi So and nìkan all ló of ní us that iná. were posted to Akoko gbogbo North wa at that tí time, wọ́n kó wa lọ sí àkókò. we were justly to have our posting either to Arigidi or to Ikare. a fẹ́ kí wọ́n gbé wa sí Ìkàrẹ́ tàbí Arigidi àkókò. My daddy was actually praying along with me. because I bàbá told mi ń him. gbàdúrà pẹ̀lú mi. But all of it, one night, ṣùgbọ́n ní alẹ́ kan daddy came down from the upstairs down Baba and mi- knocked at my door. ó wá láti òkè ó sì wá kanlẹ̀kùn mi He said, yàrá Amos, mi. he said, Amos, come. ó ní pé Amos wá. No, whenever my daddy has a very important thing to tell me, it will be in the midnight. tí bàbá mi bá fẹ́ sọ ohun tó ṣe Parents. pàtàkì fún mi òru ni. I use it also. èmi náà máa ń lò ó. And my children also, they have adopted it. àwọn ọmọ mi náà sì ń lò báyìí. So we prayed A a little. gbàdúrà. He now said, ó wá sọ wípé I already got a letter from somebody that I was taking. He said, the letter you collected from Chief Arogbofa, bring it. wípé ìwé tí o That gbà man láti gave me a letter to mú go wá. and give to somebody who Ó wá lọ will help fún- me either to Ikare ok mo ti for the posting. ẹni tí ó máa bá mi ṣe My daddy tó máa asked gbé for mi that sí. letter. He collected it. ó gba ìwé náà. He said God told him that I should not lobby for any posting. wípé Ọlọ́run sọ wípé kí n má That he lo was pàṣẹ ìlú mìíràn. taking me to a place where it's going to give me a generational inheritance. wípé Ọlọ́run mú mi lọ Okun síbi ayérayé tí náà Yorùbá ni torí wọn ò kàwé. I now okay I feel immediately just like Isaac. gẹ́gẹ́ I have always Isaac, known him. mo I just mọ̀, believed. Mo I sì left the sílẹ̀. letter with him. mo fi ìwé náà fún ọ. So jolly I went back to Ikare. mo padà sí Ìkàrẹ́. We were going to where we got there, people were going submitting letter. I just kept my cool. àwọn èèyàn máa ń mú ìwé wọn lọ síbẹ̀ Eventually ṣùgbọ́n the èmi ò posting lọ. was released. It was Okeagbe. òkè àgbẹ̀ ni wọ́n wá gbé mi lọ. We took our first salary that same day from the local government authority when we were not yet posted. owó tí Nigeria was beautiful at that time. owó oṣù tí wọ́n kọ́kọ́ fún My wa first ìwé náà salary, ti gbà. August salary in 1978, I took it when I had never even reported to anywhere. ní 1970 mi ò tẹ̀sí débi iṣẹ́ mi rárá tó ti I fún mi pray lówó oṣù. the Lord will heal this nation in the name of Jesus. amen. So as I took my salary bí mo ṣe gba owó oṣù and my mi letter of posting, àti ibi tó gbé mi sí I went round Ikare town. mo wá lọ kiri I gbogbo bought Ìkàlẹ̀. myself bought basic things. mo ra ohun tí mo When I nílò. was going to, I needed bata for my new place of work. mo fẹ́ ra bàtà tuntun And I went fún to ibi tí mo bata ti shop. ṣiṣẹ́. mo wá lọ sí Bata. tó ti ń ta bàtà. Usually at that time, bata when they used to have this bonanza promo, nígbà náà wọ́n máa ń ṣe promo. and they will also add this the promo will carry lottery. promo náà a Those tún days. gbé lottery If you nígbà buy one náà. shoe, they will give you one tó bá ra bàtà one kan lottery. wàá fún ọ ní They will lottery. give you a day when you check, and usually people used to win. àwọn èèyàn sì máa ń jẹ So lottery when yìí. I got to that place, ìgbà tí mo débẹ̀ I just saw a lot of all this thing. I never knew they were on. Promo was. So when I said, mi ò mọ̀ pé wọ́n ṣe yes, promo mo ní when I got, bẹ́ẹ̀ ni I think yes, my father said it pé bàbá mi sọ that God was going to give me a generational blessing. wípé àwọn máa fún mi ní ìbùkún This must ìdílé. be this lottery must be one of those must be the lottery. thing my daddy was talking ó about. gbọ́dọ̀ jẹ́ ohun tí bàbá mi ń sọ̀rọ̀ nípa. You see, children of God, ẹ̀yin ọmọ Ọlọ́run. there are times we miscalculate God's message ìgbà mìíràn as a very young person. a máa ń fún When I got Ọlọ́run ní there, ìtumọ̀ instead mìíràn. of buying only one shoe kàkà kí n ra bàtà kan or one sandal, tàbí bàtà kan I bought 3. mo wá ra mẹ́ta. And I got 3 cards, mo tickets. wá ní lottery And I ticket mẹ́ta went. mo sì lọ. But do you know how God was? ṣùgbọ́n ẹ mọ bí Ọlọ́run ṣe ṣiṣẹ́. God took away the remembrance completely. Where I kept those things up to today,
I cannot remember. ibi tí mo fi àwọn ìwé lọ́tùrì sí títí And I òní mi ò mọ didn't ibi tí mo mi ò remember mọ. until after many years when that testimony came to reality. mi ò rántí wọ́n fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún nígbà tí ẹ̀rí yìí wá sí ìmúṣẹ. Now, I was in that place. I was either in the church, at my home, bóyá kí wà and the school ní where I was teaching. inú ìjọ ni tàbí ilé mi tàbí ibi tí mo ti. My school was in the premises of the church that I was attending. ibi tí mo ti kọ́ṣẹ́ wà ní ibi tí ó wà nínú ìjọ tí The only person mo lọ. I knew there was the pastor of that church who was my mentor because I was living in the mission house right away from home. ẹnìkan ṣoṣo tí mo mọ̀ ní àlùfáà tí This ó man wà was ní an old ìjọ man náà. o, old man, one of these Ayo Babalola's contemporaries. ó jẹ́ ẹni tí ó ti dàgbà. An Ekiti man from Osi. àwọn wá láti èkìtì ẹ̀ ara òsì. He preaches and everything in Ekiti dialect. gbogbo bí ó ṣe máa ń wàásù ó máa ń lo èdè èkìtì láti wàásù ni. In fact, he could not read. He was not literate at all to even read Yoruba. kò lè ka ẹ̀dà yorùbá rárá. Just like Baba Obadare. gẹ́gẹ́ bí bàbá ọbádáre. Quote Bible from Revelation to anywhere. a sọ bíbélì láti ìwé genesis ti dé I revolution. told us that it was the Holy Spirit that put Bible. I don't know. That's what he told us. He said whatever he was teaching us, that is the work of the Holy Spirit. That he never knew how to read or write. gbogbo tí ó ń kọ́ wa pé ẹ̀mí mọ́ ni ó ràn lọ́wọ́. One morning he sent for me in the classroom. àárọ̀ kan ó pè mí láti ibi I tó went ti- to him right in the same compound in the mission mo house. sì lọ bá wọn. He said, teacher, wípé I olùkọ́ was not praying about you. mi ò gbàdúrà nípa rẹ o. Ọmọ mi ló máa ń pè mí, á tún máa pè mí ní teacher because orúkọ teacher. Honey, I was not praying about you. pé mi ò He gbàdúrà said, but ṣùgbọ́n God brought your matter to me last night. ọlọ́run mú He now brought wá it sí down. ọ̀dọ̀ mi lánàá. That was the day I knew the man could not read and write. ìgbà náà ni mo mọ̀ pé ara brought it wọn early. lè kọ́ wọ̀ sí lè kà. Mommy, daddy, the daddy was like this Arabic thing. It's Baba alone. Àwọn Whether nìkan. French ni o, whether Chinese ni o, but when he writes, he knows what is there. ìgbà tí wọ́n bá kọ́ wọ́n mọ ohun tí wọ́n kọ. Not written in Larubawa in Arabic. bóyá nílẹ̀ ọ̀jẹ̀ arúgbára ni. The old daddy looked jagajaga, and I was reading it for me. wọ́n sì ń kà fún mi. He said Ọkọ last mi- night wípé ní àṣálẹ́ náà that in his dream nínú àlá wọn he saw a young lady wọ́n rí arábìnrin kan. and God told him ọlọ́run sì sọ fún wọn that is the wife wípé aya to that your teacher, your son. olùkọ́ tí ó jọmọ rẹ nìyí. That day he come and said, am I already out with anybody? ó sì bẹ̀rẹ̀ pé ṣé So ǹjẹ́ that mo you know, ní ẹni tí mò ń. The only person that I was even trying to write letter from Akoko to St. Helens, Ondo. That person will not reply me. I will write 6-7 letter. I will not reply. wípé ẹni tí mo tún máa ń kọ lẹ́tà sí ni pé ẹni náà kò tẹ̀ kí n fèsì sí There was no lẹ́tà mi. GSM. kò sí fóònù. Just close that way. He just told me, just said, look, ó sì sọ fún mi pé whether she answers or not, go and hands off. bóyá ó dáhùn tàbí kò dáhùn Ensure you sílẹ̀ don't talk to any other woman. má ṣe bá arábìnrin mìíràn sọ̀rọ̀. He said, he now said, he said, if it was possible for him to take the snapshot of that woman from the dream, that he will have done it. pé tó bá ṣe ṣe pé kí àwọn ya But arábìnrin táwọn rí náà at láwọn any ìwà time ṣe. when the person is around or you see the person, that he will be able to recognize. wọ́n àkókò tí wọ́n bá rí ẹni náà pé àwọn yóò dá ẹni náà mọ̀. Now, well, I said, yes, thank you, sir. mo ní pé ẹ ṣe Another 2 months time, he called me. oṣù méjì sí We normally see. He reminded me. He said, God spoke to him again. wípé ọlọ́run tún bá wọn sọ̀rọ̀. I said, yes, sir. mo ní The yes sir. third time, I said, ẹlẹ́kẹta mo sọ wípé and that I'm not even worried about marrying, but I want to go back to school. mo sọ pé àkítẹ̀ ṣe ìgbéyàwó ló wà lọ́kàn mi At that time, ṣùgbọ́n I mo fẹ́ lọ did sí iléèwé padà. Ikere entrance. mo wá kọ mo kọ. Baba now took me on his ìdánwò mind sí so that you Ìkẹrẹ. can know how much those men of God of old, how they can mentor and supervise and counsel. Bí He wọ́n put ṣe ń me darí on ènìyàn. his 120 Suzuki wọ́n wá gbé mi from sí Suzuki Okiagbe, wọn from Omo no to Ikere, lọ sí Ìkẹrẹ and took me to Ikere to meet one person he called his brother in that láti lọ college. bá èèyàn kan tí wọ́n pè ní He was arákùnrin going to tell kan. him about my admission so that he can work on it. But when we got there, the man said a meeting was held about 2 weeks ago where the board of study had decided about the admission. wípé wọ́n ti jòkó wọ́n sì sọ pé wọ́n ti mú àwọn èèyàn tí wọ́n máa mú. Adébọ̀búyè ni máa yẹn jẹ́ Adébọ̀búyè.
So the man now opened his file. ó wá ṣí. What's your name? What the? He saw my name. I was number 3. pé èmi ni ẹnì kẹta. Geography History Department. pé ní geography àti history. a sì padà wá. Amen. àmín. While the admission was almost out in 1970, in 1980, while I was going. nígbà tí mo padà ní 1979 November. 1979 ní oṣù November. We were in the church. a wà nínú ìjọ. Baba was ministering as usual. bàbá náà ń wàásù. In that town, because I'm the Sunday school teacher and by my own way, when Baba calls any Bible citation, I read. nígbà náà tí bàbá bá ní pé kọ́ ka I was almost the Bible reader. ló máa ń kà á. I was in front. mo máa ń jòkó síwájú. But this particular day, ṣùgbọ́n ní ọjọ́ yìí. Baba called Bible portion. bàbá yìí ó pe ìpè And the voice far away at the back took it up. láti ẹ̀yìn ó wá ka bíbélì náà. I just merely look back. mo wá wẹ̀yìn. Just like any other person. bí gbogbo ènìyàn ṣe ṣe. But what happened that we didn't understand at first. ṣùgbọ́n ohun tí ó ṣe tí kò yé wa níbẹ̀rẹ̀ ni wípé. Daddy, something happened. ìkan ṣẹlẹ̀. But we could not get the signal. ṣùgbọ́n a kò mọ ohun tí ó ṣẹlẹ̀. So later the second day, Daddy called me. lọ́jọ́ kejì wọ́n pè mí. He said, do you notice what happened in the church yesterday? pé ǹjẹ́ ṣé orí ohun tí ó ṣẹlẹ̀ ní inú ìjọ lánàá. Nothing happened. pé kò sí kan tó ṣẹlẹ̀. He now reminded me about the lady who wrote. wọ́n á rán mi létí arábìnrin tí ó ka bíbélì náà. While he was preaching. wọ́n á sọ pé nígbà tí wọ́n wàásù. When that Bible citation was taken. nígbà tí ẹni náà ka ẹsẹ̀ bíbélì náà. Baba shouted. bàbá náà ó kígbe. He now said, everybody in the church stand up. pé kí gbogbo ènìyàn nínú ìjọ kí ó dìde. Shout 3 thunders hallelujah. pé kí Hallelujah. mẹ́ta. Hallelujah. Hallelujah. See, ordinary, if I ask you to rise up and shout, will you attach anything to it? tí mo bá ní kí gbogbo wa dìde kí a ka hallelujah ṣe àmàrò òfin. That was what Baba was asking me, which I didn't. ohun tí bàbá náà ń bè lọ́wọ́ mi tí èmi ò fọkàn sí nìyí. But Daddy now said. ó sì wá sọ wípé. as we were preaching. pé bí àwọn ṣe ń wàásù. and that lady rose up. tí arábìnrin náà dìde. I read the portion. tí ó ka ẹsẹ̀ bíbélì náà. I just saw the lady that from head to toe. pé láti orí wọn dé ẹsẹ̀ wọn pé wọ́n gbọ̀n. there was a great shake in him. pé wọ́n gbọ̀n. because he saw that lady he saw in his dream 2-3 times. arábìnrin tí wọ́n rí nínú àlá wọn. in order to control himself so that he could control himself on the pulpit. kí wọ́n lè darí ara wọn. and to be able to adjust. kí wọ́n sì lè padà sọ tó ń sọ. that was why the whole church to rise up and shout hallelujah. can somebody rise up and shout thunders hallelujah now. hallelujah. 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 Amen. Amen. Daddy now told me to go and meet her. wọ́n sọ fún pé kí lọ bá. I said, Daddy, I can't do that. wọ́n sọ pé mi ò lè ṣe bẹ́ẹ̀. because he was a new person just coming from and he was greeting everybody, known people in the church. She also knelt down to greet me like any other person. wọ́n kúnlẹ̀ wọ́n sì kí mi. I said, Baba, if I now go back to meet her, will it be because money she will interpret it? pé ẹni náà á fi ìtumọ̀ mìíràn sí. 2 weeks 3 weeks 2 months. ọ̀sẹ̀ méjì oṣù méjì mi ò kò lè lọ. within these 2 months Baba himself had called the lady. láàrin oṣù méjì bàbá náà ti pe arábìnrin náà. he called the mother. wọ́n pa bàbá rẹ̀. they had done everything. àti ìyá arábìnrin náà. he was giving me all the feedback. ọbẹ̀ sí wọ́n máa ń sọ ohun tí wọ́n bá ti tẹ̀lé. he now say I should go and follow up. wọ́n ní pé kí n tẹ̀lé kí n bá wọn sọ. until a particular moonlight. títí ọjọ́ kan. because I was shy. torí pé ojú máa ń tì mí. that was the moonlight I went to their house. ọjọ́ náà ni mo wá lọ sí ilé wọn. For you who are children and youth, I want you to learn from this. mo fẹ́ kí ẹ kẹ́ ẹ̀kọ́ kan nínú èyí. The way I spoke to her was not the usual way a boy should speak to a girl. bí mo ṣe bá arábìnrin náà sọ kì í ṣe bí ọkùnrin all tó bá along obìnrin it was sọ̀rọ̀. as if a heavy stone was placed on me. I was just looking for a means of obeying God so that I can roll it away. ó dàbẹ̀ ni pé wọ́n gbé òkúta ńlá kan sí mi lórí ni mo ṣàfẹ́ tẹ̀lé ohun tí Ọlọ́run ṣe. when I got there a number of things happened. The daddy with the mommy they exclaimed teacher I work so I was put aback. Later lẹ́yìn ìgbà náà I found an opportunity. mo wá rí àǹfààní kan. and I said sister. wọ́n sọ pé sista. the way I'm looking at you. bí mo ṣe ń wò yín. I don't know if you are engaged. mi ò mọ̀ bí ẹ ti ní ẹni tí ẹ fẹ́. verbatim.
I said, Mo sọ. but if God says you and I can live together as husband and wife, how do you feel? but wá sọ wípé tí ọlọ́run bá ní pé ìwà àtẹ̀mí máa gbé pọ̀gàn bí ọkọ àti aya I bí lè rò was sí. so shy and afraid. I didn't want any nasty answer. I didn't wait for. I said, good night. mi ò sì dúró láti gbọ́ èsì And I was ìdáhùn going. ìbéèrè mi mo sì lọ. And that was the starting point of the marriage and the beautiful home that we have today. bí ìdílé náà Shout ṣe hallelujah. hallelujah. Look, children of God, we have gone through thick and thins. We nítorí have náà gone ẹ̀yẹ through mọ́ fire. lọ́rùn We have gone àti in la iná number of kọjá àti la maybe next time when we oríṣiríṣi come, I will bring my kọjá beautiful wife. ìgbà mìíràn tí bá wà máa mú aya mi wá. Amen. àmín. So these elements are there. Each member of the team, like I told you, the man, the woman, the wife, and the children. àwọn bàbá ìyá Each of àti this ọmọ group represent a chain, àwọn or ọkàn an wọ̀nyí element, wọ́n tó gẹ́ bí ìyípadà an element, a chain in the group of relationship. nínú The cycle ìdílé náà relationship. nínú ìdílé náà. Ìyá, bàbá, ọmọ, ìzó tí okùn ṣe kí ni o. the father the Ọ̀dọ̀ mother eléyìí. there's a chain. In what we call systems analysis, pé wọ́n ṣe ń yípo ẹnì kọ̀ọ̀kan nínú ìdílé yẹn wọ́n jẹ́ each person in that family ètò Ọlọ́run. is a plan of God. Bàbá ó jẹ́ orí. The father is the head. Ẹni tí ọ̀run fi ṣe àlùfáà As he serves as àti the olùpọ̀ priest ilé yẹn tó wà láàrin and Ọlọ́run àti ìdílé. mouth of the family and God. Ìyàwó The wife tí ó jẹ́ olùrànlọ́wọ́ who is a helpmate tí kì í ṣe ẹrú who is not a servant. olùrànlọ́wọ́ A tí ó helpmate dàbí rẹ̀ who is like him. tí a lè máa jẹ́ olùdámọ̀ràn. That will be an tí àwọn successor. méjèèjì yóò wá dàpọ̀ And the two of them will come together. láti mú ìlérí nọmba 2 tí Ọlọ́run ti rí dá ìgbéyàwó sílẹ̀ wípé bring kí wọ́n tó lè bí ọmọ tí second ó tọ́ ní promise. ìlànà Ọlọ́run. In order to give birth. àwọn ọmọ The children who are the result of that product, tí who ó are wá the result of that láti relationship. nípasẹ̀ ìbáṣepọ̀ yìí ìdílé yìí. You can now see every member of this chain now. A rí i pé gbogbo àwọn ènìyàn tó wà nínú ìbáṣepọ̀ yìí Individually and collectively they are what? ní Answerable to God. àti ní gbogbo wọn lápapọ̀ wọ́n wojú Ọlọ́run. A máa ń sọ̀rọ̀ kan nínú ìdílé wa. We do say something in our family. From very even our grandchildren. Àwọn ọmọ wa They were here at the time. wọ́n wá láìpẹ́ yìí And not at the time. nígbà And my kan. wife was telling that young chap, say, Ìyá mi look, sì sọ fún ọmọ náà wípé Deborah, don't do that because God does not have grandchild. má ṣe ṣèyí torí pé inú Ọlọ́run God ò dùn does sí. not have Pé grandchild. Ọlọ́run ò ní Say- ọmọ. Only the way God loves me as your grandma, pé bí Ọlọ́run ṣe fẹ́ràn mi gẹ́gẹ́ God bí loves your daddy, bẹ́ẹ̀ náà your ló ṣe grandpa. fẹ́ bàbá ẹ̀. Your daddy will be answerable to God. Bàbá rẹ̀ náà máa Your ní mommy ìsọ̀ will be Ọlọ́run. answerable to God. Bákan náà ni ìyá rẹ̀. You yourself will be answerable to Ìwọ God. náà bákan náà. The only thing that God can reward us if we have properly trained you. Nǹkan tí Ọlọ́run lè ṣe pé kó fún wa ní èrè tí a bá And the tọ́ Ọlọ́run reward tó we are tọ́. going to take on you is going to be personified on us when we get to heaven. Òun ni a ó rí nígbà tí a bá dé But ọ̀run. you yourself, you must be personally accountable to God. Ìwọ fúnra rẹ o gbúdọ̀ ṣiṣẹ́ létò pẹ̀lú Ọlọ́run. Ẹ̀yin ọmọ mọ̀mọ́ bàbá àgbà tó wà ń bí. The elders, the children, the youth. Are you to tell the youth? Mo máa ń sọ fún àwọn Your ọ̀dọ́ destiny is in your hand. wípé àyànmọ́ rẹ ọwọ́ rẹ ló wà. Bàbá rẹ, Your ìyá father, rẹ, your kò mother, tọ́ ẹ, they- màmá rẹ, They òun ló took ṣe care of àṣìṣe, you. táyé They ẹ̀ made lè a bó ṣe rí. mistake. That's why your life is like Dá this. pé ibi tó fẹ́ jókòó sí nìyẹn. If that's where you want to stand. I'm sorry for you. Ó ṣe mí láàánú We fún are ọ. serving a God À ń sin Ọlọ́run. who can do and redo. Èyí tí ó lè Who mú kan can yí create padà. and recreate. Èyí tí ó lè yí kan padà. Because we are the clay. Nítorí pé àwa ni amọ̀. We are the clay. Àwa ni amọ̀. He is the potter. Òun ni amọ̀ kòkó. He can redo and redo us. Ó lè yí wa padà. That was the case of that man in the book of Chronicles. Ohun tí ó ṣẹlẹ̀ sí arákùnrin yìí nínú Ìyá ìlú ní Jábésì. ìyá rẹ̀ pè ní Jábésì.
sójókòó ti orúkọ tí ìyá ẹ pé. They didn't sit down with that So name. in the ambit of a Christ-centered home, Nínú ìdílé tí Kristi wà láàrin every rẹ̀. member is expected to key Gbogbo ará ilé náà key gbúdọ̀ tẹ̀lé into the template àṣẹ àti that God ìgbékalẹ̀. has provided for every member. Ìgbékalẹ̀ tí Ọlọ́run ń ṣètò fún gbogbo wọn. But why this night is very very important for parents is this. Ìdí tí àṣálẹ́ fi ṣe pàtàkì fún àwọn òbí ni èyí. The man and the woman in that house, Bàbá àti ìyá tí ó wà nínú ìdílé you will be náà. answerable to God for every member, every product God has given you. A máa dáhùn ìbéèrè lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ohun tí Ọlọ́run ti fi fún wa. If you hide it from your children, you can't hide it from God. Tí o bá fi pamọ́ fún àwọn ọmọ rẹ, o ò lè fi pamọ́ sí Ọlọ́run. Àmín. Let me show you something that you can know we are not just talking paper. Ẹ jẹ́ kí n fi kan wọ̀nyí kẹ́ lè mọ̀ pé a sọ láti orí wá. Last night, Ní alẹ́ àná, I was all night through with my wife. We are praying. èmi àti ìyàwó mi à ń gbàdúrà níṣọ́. We normally have a day in the week dedicated for the children. A máa ń ní ọjọ́ kan nínú ọ̀sẹ̀ tí a máa ń gbàdúrà fún àwọn ọmọ wa. I think you can. It's also a template that I can borrow you. Ó jẹ́ ohun tí ó dára tí mo lè sọ fún yín bákan náà. Monday to Monday, we have a particular day for the children. A máa ń ní ọjọ́ kan nínú ọ̀sẹ̀ láti gbàdúrà fún. And while we are praying, Gbàdúrà. I saw a paper. I will give one of the paper to when I'm leaving. Màá fún yín fún ìkan nínú àwọn ìwé náà. Màá fún When I read it in the night, nígbà tí mo kà á lóru, I reevaluated my parenting pattern. mo ṣe wá ń wo bí When I was mo ṣe tọ́ àwọn bringing ọmọ up mi my padà. children, Nígbà tí mo ń tọ́ àwọn ọmọ mi, I knew I need to apologize. mo mọ̀ wípé mo nílò láti tọrọ ìdáríjì lọ́wọ́ wọn. Because at that time, maybe because anxiety so method may be wrong. But if the motive is good, the Lord will justify you. Bí a ṣe ṣe ó lè má dára ṣùgbọ́n tí ohun tí ó wà lẹ́yìn ẹ̀ bá dára Ọlọ́run yóò dáwọ́ láre. I'm somebody who has a desperation for excellence. Mo mọ̀ pé mo fẹ́ràn kí ìyàn máa ṣe àṣeyọrí. And two, something motivated my child rearing practices. Àti pé nǹkan náà ni ó gbé mi kalẹ̀ láti máa ṣe wọ̀nyí. There was a void in my life. Ohun kan wà nínú ayé mi. The same void was in the life of my wife. Ṣùgbọ́n iná wà nínú ayé ìyàwó mi. My wife was a housemaid. Ìyàwó mi jẹ́ ọmọ ọ̀dọ̀. Now I told you, she just came. She left home at age 4. Ó kúrò ní ilé ní One of the pastors took her away. Ìkan nínú àwọn àlùfáà náà ló from their mú wọn local kúrò church. nínú ìjọ And she wọn. never came back until the time I told you I saw her. Wọ́n sì padà wá sílé títí ìgbà tí mo bá wọn From pàdé. hand to hand, from one person to the other, they were transferring him. Láti ọwọ́ ọ̀nà kan sí ibòmíràn ni wọ́n ti ń ṣiṣẹ́. Àádọ́dọ̀ ẹnìkan bóyá ẹni ọmọdọ̀ méje lọ́mọdọ̀ táwọn ọlọ́dọ̀ ń bá mo ní kàn ó yá jẹ́ kí n sáré dé kàn wá dó tì ọ́. I don't have a servant and say I have one, let the person come and stay with you. How I wish you be here so that you can know that of course we share this publicly when we were celebrating her sister's birthday. A sọ èyí fún gbogbo àwọn ènìyàn tí à ń ṣe ẹjọ́ ọdún. I told you I live with an uncle. Mo sọ fún wa náà bákan náà pé ẹ̀gbọ́n bàbá mi ni mo bá gbé. títí dìgbà tí mo wọ grade 2 tí mo ń sọ yẹn ọ̀dọ̀ wọn náà mo ń gbé. See, when I entered into grade 2 I was living with so you. do you know what happened? ọmọ ọ̀dọ̀ ló fẹ́ ọmọ ọ̀dọ̀. A maid servant married a male servant. ọmọ ọ̀dọ̀ ni títí ó ṣe ọmọ ọ̀dọ̀ délé ọmọ ìwí ó ṣe ọmọ ọ̀dọ̀ but I think God helped her so much. But Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. ó ṣe ọmọ ọ̀dọ̀ títí wọ́n fi ti ìyá tó bí Joseph Ayọ̀ Babalọ́lá the founder of Christ Apostolic Church when the mama was going old. When ìgbà tí ìyá náà tí ó dàgbà. ọmọ bàbá ọ̀rọ̀gún Sister Christy ọmọ bàbá ọ̀rọ̀gún àkọ́bí wọn ọ̀dọ̀ wọn ló wà ẹni ẹ ló gbé lọ́pẹ́ ẹjẹ́ ló wà lọ́dọ̀ tí màmá wọn ní wọ́n rí yàn dó tí màmá. That let her go and stay with the wife because there is no one to you stay can with her. imagine that he was a professional housemaid all over. Ó jẹ́ ọmọ ọ̀dọ̀. And I too also a professional housemaid. Èmi náà jẹ́ ọmọ ọ̀dọ̀ tí ó. He didn't have the opportunity of going to secondary school, neither do I also have the opportunity. Àmì ò ní àǹfààní láti lọ sí iléèwé bákan náà làwọn náà lè. But glory be to God today. Ṣùgbọ́n ògo ni fọ́lọ́run lónìí. I never saw the 4 walls of secondary school. Mi ò lọ sí iléèwé girama.
Can you clap for Jesus? Pàtẹ́wọ́ fún Jésù. But when God's purpose is being worked out for you, Ṣùgbọ́n tí ètò Ọlọ́run bá wà lórí and you rẹ̀ patiently stay in it, tí ó sì wà nínú and rẹ̀ you allow God to work you out. tó sì jẹ́ kí Ọlọ́run darí rẹ̀. Don't forget that the book of Ephesians chapter 2 verse 10 said we are God's workmanship. Pé a jẹ́ We iṣẹ́ are ọwọ́ project in Ọlọ́run. his hand. A jẹ́ iṣẹ́ ọwọ́ It's Ọlọ́run. not yet through with us, it's still working us out now. Ọlọ́run ò tí ì ṣetán ní torí pé ó sì ṣiṣẹ́ nínú ayé wa. So with all of this situation, Pẹ̀lú gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí, we got married, a fẹ́ra wa. and that void was still there, Ṣùgbọ́n iṣẹ́ wà nínú rẹ̀. and that was what constitute one of the critical mandate, the core value that motivated part of the value I have. One, my children, they must know the Lord early enough, like my daddy did. Ìdí tí mo fi ṣe ìpinnu pé gbogbo àwọn ọmọ mi gbọ́dọ̀ mọ Ọlọ́run láti Then kékeré number wọn. two, Ìkejì, I must correct what my parent, my daddy said he doesn't want me to go to any school so that I will not be killed. bàbá He mi ò wanted me fẹ́ to- kí n lọ I sí want ilé to ìwé correct tí that. bàbá pa mí ṣùgbọ́n That was why I never saw àṣìṣe the yìí four words of secondary mi ò school. fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn ọmọ mi. And the modern school I went to, Ilé ẹ̀kọ́ tí mo lọ, I spent 1.5 years because of somebody just trying to help. mo lo ọdún kan àbọ̀ torí pé èèyàn kan fẹ́ ràn mí lọ́wọ́. And that was how I got modern school. Ìdí tí mo fi lọ sí ilé ìwé yìí ni. And I went back to the farm with my daddy after the certificate. Mo wá padà lọ sí oko pẹ̀lú bàbá mi. But thank God for UP Awolowo UP 1975. Ìgbà dúpẹ́ fún. We needed so many teacher crash program, primary 6, modern 3, school start fail, school Wọ́n start nílò pass. olùkọ́. Everybody, we need grade 2, MAS. Olùkọ́. They want to bring me from cocoa plantation. Wọ́n lọ mú mi At láti ibi tá a ti ní Àgbàdo kòkó Èkìtì. ní Àgbàdo Èkìtì. Eventually, I got admission to St. John Mary's. Mo sì dé ilé ẹ̀kọ́ náà. That was the beginning of the story you can see Ìbẹ̀rẹ̀ today. ìtàn tí a rí lónìí nìyí. Are you happy? Ǹjẹ́ inú wa dùn bí? So, I'm just saying this. One thing that I have found useful in all of this story is this. Ohun tí mo rí tí ó ṣe pàtàkì nínú gbogbo ìtàn tí mo sọ nìyí. When God said yes, no one can say no. Tí Ọlọ́run bá sọ wípé bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó sọ pé rárá. When people think there's no way, it is the one who can make a way. Ibi tí ènìyàn rò bá kò Psalm sí 29 says, ló lè sọ pé ọ̀nà wà ń bẹ̀. He makes way in the wilderness. Pé ó mú jẹ́ kí ọ̀nà wà nínú aginjù. Ó ní ó la ọ̀nà sínú igbó dídí fún abo àgbọ̀nrín láti bímọ. He took eagle to the highest height. Ó mú Where he safely eagle, where he safely hatch, lọ sí ibi tí ó ga jù. lay his egg and hatch it and brought it out safely. Níbi tí a ti mú àwọn ọmọ rẹ̀ jáde. And my friend was sharing testimony yesterday in the office. Ìgbà tí ọ̀rẹ́ mi à ń sọ He was sharing, I was sharing my own. Tèmi àwọn náà sọ tiwọn. And I said, Mo sọ wípé perhaps if God had not done that, tí Ọlọ́run ò bá ṣe èyí. maybe if everything was rosy for me, Bí a ti gbogbo rẹ̀ bí a dùn fún mi láti bẹ̀rẹ̀. maybe at age 12, at age 15, I went to secondary school. From secondary school, 9 or 8 A1s. Mo lọ sílé Going ìwé to the girama. university. Mo lọ sílé ìwé Oh, admitted for law and becoming lawyer at Mo wá an early ṣe age. adájọ́. And within the local environment, Ibi tí mo bá ń gbé. where devil and demon who wanted to crash land my destiny. Ibi tí àwọn sàtánì tó fẹ́ pa àyànmọ́ mi. I say, God have done all those things to keep me away until an appointed time. Pé Ọlọ́run yóò When safely he can bring me out into glory. yóò lè pa mí mọ́ títí di. I don't know how many of you are hopeless here today. I don't know how many of you are regretting your background. Don't regret. Mi ò mọ oyè Don't ever regret the background where you came from. tí a fẹ́ràn ibi tí a ti wá. What I'm going to tell you tonight is this. Mo sọ fún ọ lálẹ́ Hold on to pé Christ Jesus.
di Kristi mú Hold on to ṣinṣin. Christ Jesus. Di Kristi mú And I ṣinṣin. can see somebody here Mo sì tonight. ríyàn kan níbí That the láṣálẹ̀. Lord is bringing out of the room Kí in the name Ọlọ́run of kí ẹ Jesus. kúrò nínú agbègbè orúkọ Jésù. Amen. Àmín. Then the Lord told me like say because of his blood covenant on me. Nítorí pé májẹ̀mú rẹ̀ He lórí said mi. he's going to bring my children, he's going to bring us, the house of Judah, out of a waterless pit. He will bring us out. Wípé òun yóò mú wa láti inú odò Somebody tí kò who is in lómi the jáde. waterless pit, Ẹni tí ó wà either in nínú your ọ̀gá tó marital fẹ́. situation, either in your secular, in whatever area, devil Nínú has ibi tí sentenced you into Sátánì fi every sí. prison gate. Today you are delivered in the name of Jesus. Amen. So, children of God, Ẹ̀yin ọmọ Ọlọ́run, when I can just let you know this, mo fẹ́ kí ẹ mọ̀ èyí. each of the members of the family, Gbogbo ará for those of ilé you who are parents now, tó wà ní ìdílé àwọn tó you bá may jẹ́ not òbí. have all the strength to do what God want your child or your son, your girl to be. Tí o bá ní okun láti jẹ́ kí ọmọ rẹ jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kó jẹ́. Let us rely on God. Ẹ jẹ́ kí a gbẹ́kẹ̀lé. The first thing every member of the family must know is this. Ohun kan kíní tí gbogbo ará ilé náà gbọ́dọ̀ mọ̀ There is nìyí. an organogram in a Christ-centered home. Wípé ó ti ní ìpele àti ìtẹ̀tẹ̀lé nínú There is sí what we call Kristi. organogram, levels of authority. Ìpele àṣẹ. Look, if a father decides to take the place of God Tí bàbá bá sọ pé òun fẹ́ gbé ara ẹ̀ sí ipò and Ọlọ́run. say, God, you don't have mouth in my home. Ọlọ́run ò lè sọ God will fún mi leave you nídìílé mi. there. Ọlọ́run yóò kúrò bẹ́ẹ̀. If you are the mother of that home, Tó bá ń jẹ́ pé ìwọ ni ìyá if ìdílé you are náà. taking the place of your husband Tí mo bá- who has been appointed as the priest of that home, Tó bá mú ipò ọkọ rẹ tí èyí tí a ti gẹ́gẹ́ bí olórí àlùfáà ìdílé náà. perhaps maybe because you are more read and learned or Bóyá by torí the pé- economic power of the house, Bóyá o ní owó it tó rested pọ̀. on you. O ní owó tó pọ̀. wọ́n máa ń sọ pé They do say that. he who dictate the economic power also dictate what the economic leadership. Pé ẹni tí ó bá ní agbára ọrọ̀ àti owó náà ni ó ní agbára láti máa darí. That ìwà kan lọ kí n lóúnjẹ kan maybe I can be faster. I want to be faster because of our time. So we went to greet one of our brothers. Ta ni ò gbọ́ Yorùbá, ta ni ò gbọ́ Òyìnbó. Some people don't understand. Ta ni èwo ní kí n sọ tá a kárí gbogbo wa. Okay, no, we went to greet one of our brothers. If I mention, daddy I will know. A lọ kí ìkan nínú àwọn arákùnrin The boy wa. have retired from primary school, Futa primary school. Ìwé He's a very senior person in the Ondo State ó population. jẹ́ ọ̀kan nínú àwọn olùdarí rẹ̀. We got there and they were serving us wine. We were Adébẹ̀ wọ́n sì relaxing. fún wa ní oríṣiríṣi mú. Jokingly, Pẹ̀lú àwàdà. he now said Ó sọ wípé in Akure language, ní èdè Àkúrẹ́ "Hey Mayowa, pé Máyọ̀wá he there's okay let me see. Ó ní iye owó ti yí padà báyìí o." that things have changed Bí o èdè now. Àkúrẹ́ sọ dáadáa. Iye ọ̀yà mi ó ti dọkọ o. That this my wife has become the husband. Iye owó tó ń gbà ní fúta. That the money she was receiving Sálárì in Futa wọn tó ń gbà ní fúta ó lójú. is more than his own. Ó ní and he who dictate ẹni tó ní economic power That- also enjoy higher authority in the home. Pé ẹni tí ó bá ní owó jù náà ni ó gbúdọ̀ ní ipò tí ó ga jù ní ìdílé. àwa bá fi ṣeré pé àbá màmá torí bíbélì kọ́ tó. That we said it jokingly. Èdè Don't turn la the fi ṣiṣẹ́ Bible o. upside down. But in the real world secular world do you know Ṣùgbọ́n it nínú ayé host do you know the law host. nínú ayé àmọ́ ohun tí ó ń Where the ṣẹlẹ̀. wife is more placed economically Ìgbà and tí positionally and everything. ìyàwó náà bá happen. ní owó ju ọkọ rẹ̀ lọ. If they are not from Christian home. Tí wọ́n bá wá láti ìdílé Christian. Ọgbọ́n ni ọkọ yẹn a máa fi ṣe. The husband will have to tread wisely. But do you know what the Bible says? Ṣùgbọ́n ṣé mo ohun tí Bíbélì In sọ all of that in all of ní that. gbogbo èyí. Bó o bá tẹ̀ lówó tó lówó bíi tani. Even though you are more wealthy than Àtiwọ́ rẹ̀ you and àti your gbogbo money ẹ̀. and everything.
submit O gbọ́dọ̀ unto tẹríba God. sí Ọlọ́run. Hello. And that head, who is the man too, Ta ni ọkùnrin náà? must also be able to represent God in your life. Ọkùnrin náà gbọ́dọ̀ lè gbé Olúwa ga nínú ayé rẹ̀. So that's why let me just quickly read. There's a family organogram in a Christ-centered home. Ìpele kan wà nínú ìdílé tí Kristi wà láàrin rẹ̀. Number one, Ìkíní. let's read 1 Corinthians 11:3. Kọ́ríńtì kìíní orí kankan. I read it from NASB. Only but I want you to understand that Christ is the head of every man, and the man is the head of a woman, and God is the head of Christ. That is it. If you read it, even in NIV, you enjoy it better. Pé Kristi ní orí gbogbo ìdílé. That is the biblical prescription now. That in a home, Pé ní ìdílé kan. Christ is the head of every man. Kristi ní orí gbogbo ọkùnrin. Number two, the man is the head of the woman. Ọkùnrin náà ní orí aya rẹ̀. And God is the head of Christ. Ọlọ́run sì ní orí Kristi. Look at the way NIV put it. He said, now I want you to realize that the head of every man is Christ. And the head of the woman is man. And the head of Christ is God. Pé orí Kristi ní But Ọlọ́run. in most places, do you know this thing have been turned upside down? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n ti dorí rẹ̀ kodò. So therefore, every Christ-centered home Nítorí náà gbogbo ìdílé tí Kristi wà láàrin have rẹ̀. only one master and Lord. Wọ́n ní Ọlọ́run kan Mama. àti olùdarí kan. Mama is our classical example here. Mọ́mí jẹ́ àpẹẹrẹ kan. Every home, Gbogbo ìdílé. the ultimate head is who? Is Christ. Orí ìdílé náà ní ta ni Kristi. Jesus is the Lord. Jésù ní Olúwa. The only master of the house. Ní òun náà ní olùdarí In other ìdílé words, náà. his house and your house. Ìdílé rẹ̀ àti ìdílé mi. Jesus is therefore to be revered as one far above all rule, power, authority, dominion, and Ó principalities. ní ó ga ju gbogbo ipá agbára àti gbogbo ẹ̀mí lọ. You can take that from Ephesians 1:21 to 22. Ìwé Éfésù kìíní orí kọkànlélógún sí. So if anybody is here or you know any other person doing anything contrary to this is doing something ultravious to the dictate of God. Tí a bá rí ẹnikẹ́ni tí ó ń ṣèlòdì sí èyí ó ń ṣèlòdì sí And do ìlànà Ọlọ́run. know every man in that relationship, every woman in the relationship, and the children, every one of ọkùnrin gbogbo us. bàbá gbogbo ìyá àti àwọn ọmọ. 2 Corinthians chapter 5 verse 10 says we are going to give account unto God Gbogbo wa ni a ó for our spiritual leadership. jíyìn fún Ọlọ́run fún gbogbo tí a ti ṣe. Every man. Gbogbo ènìyàn. Every man here shout hallelujah. All the ọkùnrin tó wà ní ọkùnrin ṣe hallelujah. hallelujah. I'm going to give account Ẹni ẹ máa jíyìn. of my leadership, spiritual leadership, Bí ẹ ṣe darí over my family to God. lórí ìdílé rẹ̀ fún Ọlọ́run. Do you know Ṣé ẹ mọ̀ wípé if it require that I prostrate for my wife tó yẹ pé kí n dọ̀bálẹ̀ fún ìyàwó mi for things I am persuaded I have done wrong fún ohun tí mo ṣe tí kò dára and for which I have hurt her, èyí tí kò dára sí I have never hesitated doing that. mo máa ṣe èyí mo máa dọ̀bálẹ̀ yìí ni. It's not mama, I have never hesitated doing that. Mo ti ń ṣe látẹ̀yìnwá I'm because doing it. the Bible says we have to do that so that my prayers will not be hindered. Bíbélì sọ pé kí a lè ṣe lé kí ìdájọ́ ìbéèrè àkọ́kọ́ ní Prayers of most men today are not being answered. Àdúrà àwọn ọkùnrin lónìí kò ní Because they ìdáhùn are treating their wife anyhow. torí pé bí wọ́n ṣe ń ṣe aya wọn. Look, children of God. Ẹ̀yin ọmọ Ọlọ́run. When we started our marriage, Ìgbà tí a bẹ̀rẹ̀ ìdílé wa. you know we call period of ambivalence. When a marriage journey, marital journey is divided into 3 phases. Ìpele mẹ́ta ni a pè é sí. The first 5 years or 10 years, maximum of 10 years. We call it the period of ambivalence. Period where the husband, the wife, they are adjusting to each other.
they are still studying. Wọ́n fẹ́ máa mọ ìwà ara wọn. They have not attained balance. Wọ́n ti mọ ìwà wọn dáradára. And during this period, upheavals will normally come. Ní ìgbà wọ̀nyí ìjà ó lè ṣẹlẹ̀. If not properly managed, this period can scatter the marriage. Tí ènìyàn bá lè ṣe dáadáa ìgbà Go yìí. into the statistics and find out marriages that are crashing down, that are Ẹ lọ wo àwọn ìdílé tí. divorce, they are within this period. Nítorí ìpele tí wọ́n wà yìí ni. So at that time, Nígbà there náà. are so many things I did wrong. Ọ̀pọ̀lọpọ̀ kan ni mo ṣe tí kò dára. And do you know I was not matured in the Lord? Ṣé mọ̀ pé mi ò ti dàgbà sí nínú Olúwa nígbà Anytime náà. I will say I did that because you have done this. Mo sọ pé mo ṣe é nítorí pé o ti ṣèyí. You did this and I need to let you know that you have offended me. Mo ṣe èyí kó lè mọ̀ pé o And this ṣẹ̀ is why mí. I am doing this so that you can know that it pained me. Nítorí pé kó lè mọ̀ wípé ó dùn mí náà. I don't know how many of you are still at that level. Mi mọ̀ pé ó yẹ àwọn èèyàn tí ó sì wà nípele yìí. The Bible says, Bíbélì sọ wípé love your wife fẹ́ràn aya rẹ unconditionally. láì ní èrèdí. No. Láì ní gbèdéke. Fi aya rẹ, love your wife, love your husband unconditionally. Láì Not ní be- ìdékè kankan. If you are loving him or her because of this, because of that, Tí o bá ń fẹ́ràn nítorí èyí tàbí when ohun tó ń this fún or ọ. that is removed, Tí a bá mú èyí kúrò nǹkan, then you will utter. o ò ní fẹ́ràn rẹ̀ mọ́. But the Bible says Ṣùgbọ́n Bíbélì sọ wípé sacrificial love. pé The ìfẹ́ love of Christ for the church. ìfẹ́ tí Kristi ní sí The ìjọ. day I listened to a lecture like this, Ìgbà tí mo gbọ́ irúfẹ́ ètò the yìí, man told me just call some of us out. ọkùnrin náà pe àwọn kan síta. He tested us. We never knew where he was going. Àmọ́ ibi tó ń lọ, ó dán wa wò. Say you tell your wife not to do this. Wípé tó bá sọ fún àyà Not kó má to ṣe do ṣe that. má ṣe èyí. And he kept on doing it second time. Wọ́n bẹ̀ sí ń ṣe. Third time he did it. Ẹlẹ́kẹta ó ṣe. Fourth time we did it. Ẹlẹ́kẹrin ó ṣe. What will you do? Kí ló máa ṣe? About 8 of us that were outside. Nínú àwọn mẹ́jọ tó wà níta. Some said, I will abandon Sọ her. pé màá kó Some say, I will let her know that I'm the husband. màá jẹ́ kó mọ̀ pé èmi Some ni say, he now ọkọ. said, all of us that we are Gbogbo wa afraid. ní àtìkùnà. We now say, why? Pé kí nìdí? He said, Christ loved us before even when we were sinners. Pé Kristi He fẹ́ wá gave his life to us. Àjẹ́ ẹlẹ́ṣẹ̀ ó fayé And rẹ̀ fún wa. that every husband must love the wife, Pé gbogbo ọkọ náà ló gbúdọ̀ not because aya the rẹ̀. wife is good, Iṣẹ́ tó pé aya náà not dára. because the wife is doing everything Tàbí ó ń that ṣe is gbogbo nice, rẹ̀ ní pípé. but because it is my God ordained responsibility to love. Ṣùgbọ́n ó jẹ́ ohun tí Ọlọ́run ti fi fún mi láti ṣe Because I am going to be accountable to Torí God pé a máa jíyìn fún Ọlọ́run at the end of the day. ní òpin ọjọ́. That day I got a new perception of loving. Ọjọ́ náà mo ní ìmọ̀ tuntun Please, nípasẹ̀ bí a ti children ń of fẹ́ God, yàn. I hope somebody is learning something new today. À ń kọ́ ohun tuntun Go lónìí. back home, go and apologize. Padà lọ sílé kí o lọ bẹ̀. Wife, go back and apologize. Ẹ̀yin aya ẹ lọ bẹ̀ ọkọ yín. Men, go back and Ẹ̀yin apologize. ọkọ ẹ lọ bẹ̀ aya yín. How I wish my wife had wanted to come. Aya mi fẹ́ wá tẹ́lẹ̀. I will have been asking her some practical questions. How many times I have? Màá máa béèrè pé ẹ̀ mélòó. Even though she would not want to accept, she would not ordinarily want to accept my policy. Wọ́n ní Anytime fẹ́ as gba I'm going ìdọ̀bálẹ̀ mi. there, he will carry me. Gbogbo àti máa fẹ́ dọ̀bálẹ̀ ní láti gbé mi padà sókè. Because Nítorí pé if there's anything you can do to make sure that you are proving worthy and responsible to God, please do it. tí o bá ní ohunkóhun tí o lè ṣe láti fi hàn wípé o jẹ́ ẹni títọ́ níwájú Ọlọ́run jọ̀wọ́ ṣe. Then, men, do not check your God-given responsibility. Ẹ̀yin ọkọ ẹ gbúdọ̀ máa ṣe tí Some ojúṣe of you yín. are behaving like Gideon. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ̀ ń Some wà of síbi you are Gídíónì behaving like Moses. tàbí Mósè. Moses in Exodus 3:11 said, I'm a Moses- stammerer. Who am I? Who Wípé am I èmi that I àkílò should go and ta ni deliver mí? the Israelites? Tí màá lọ sọ pé mo fẹ́ lọ jọ̀wọ́ àwọn Are ọmọ you sure in Ísírẹ́lì. your own eyes to have been a man created after the image of God? Ìwọ ọkùnrin tí a dá gẹ́gẹ́ bí nínú àwòrán Ọlọ́run. So, children of God, Ẹ̀yin ọmọ Ọlọ́run. in every Christ-centered homes, Gbogbo ìdílé tí Kristi wà láàrin the rẹ̀. spiritual leadership and the teamwork belongs to the man and the woman. Olùdarí ìdílé náà jẹ́ ọkọ àti Therefore, aya. every man, Nítorí náà. no, every man that is Christian man must step up and lead. Gbogbo ọkùnrin tó jẹ́ ti Kristi ni ó gbúdọ̀ máa darí. The husband and the wife should work together to accomplish spiritual goals. Gbogbo ọkọ àti aya gbúdọ̀ wá pọ̀ láti lè dàgbà sí nínú ẹ̀mí.
No, don't you remember what Ecclesiastes says? ohun tí Chapter 4 verse 12. Chapter 4 verse 5. Ecclesiastes oníwàásù oníkẹrin ẹsẹ̀ kejìlá 4:12. Only there is great strength to overcome the devil when united in the Lord. That is the last line. Is now a cord of 30 strands cannot easily be what? Be torn apart. But you can see homes today. Devil is exploiting the crack. Many of the houses that the devil will kill either the wife or kill the husband or deny them or kill their offspring. Don't you know what the Bible says? Where there's no love, there is death there. That is the secret. I have never seen a family that is together, turn together with Christ. No matter how terrible, how hard is the problem, in oneness with God, they will surmount it. Amen. My time is far. I think I've taken more than I will not be able to finish it. But I just want us to know that within the organogram, we are just looking at the organogram. We are looking at the man. We are looking at the woman now. And the man must be careful not to treat his wife as what? As subordinate. He is not your subordinate. He is not inferior to you. The Bible enjoins us to honor them. Because when we are doing all those ones, our working together as a team, the ultimate impact is on our children. The ultimate impact is what? It's on our children. If the two of them are fighting, the children will be affected. My pastor and my brother is here. That's what we do. That's what all that I've been employed to do for more than 24 years in Futa. Working with youth and handling all this. You see, a number of times, two times, Futa Authority has given us letter at the counseling unit. Letter of commendation. For bringing broken husband and wife together because of the case of their ward in the university. We saw a child. The person we saw was the person in the university. Why are you failing? Why are you not on this? To the part of the department. Investigation now revealed that the boy belongs to nobody. Àwọn méjèèjì wà o, ìyàwó bàbá wà o. They are living apart. This is a brilliant child that came to Futa through petrol attendant. It was a petrol attendant. Because of broken home, she fell for himself until he came to Futa. By the time he exhausted all his savings in 200 level second semester. First semester, third year, nothing again. The CGP at that time 4.3.8. He now managed to come back. He was working. He will be working outside. Sometimes we say, "Oh, yeah, come to work." He will go to a papa work. He said the business there. He said there is money there. He will go. 2, 3, 4, 5 weeks he will not come. Few weeks to the exam, he will rush back with money. Ghana doing photocopy of notes here and there. Sometimes barely we just manage to have Sometimes carry over. At the time, he took dangerous drug and he was caught at the health center. He wanted to take his life because he thought
life was no longer worth living. torí pé rò pé òpin ayé ti dé. So he ended up with us at the counseling unit. ó wá sọ́dọ̀ wa níbi tí a ti ń gba àwọn èèyàn ní ìmọ̀jọ́. It was then we discovered that the father was at Okitipupa. ìbẹ̀rẹ̀ láti rí i pé bàbá rẹ̀ wà ní Òkìtìpupa. ìyá ẹ̀ wà l'Ákúrẹ́ níbí. the mother is in Àkúrẹ́. tó bá ti dọ́dọ̀ ìyá ó rí pé ìyá gan o ìyá gan ìgbà tí a dọ́dọ̀ ìyá óbì tó máa ń tì wọ́n yẹn óbì tó máa ń sokùn tì wọn a kò sábọ́ tí gbogbo ẹ̀ tó bá fẹ́ ra gbogbo ojú 300 to 500 naira. if you want to buy everything it's not up to 300 to 500 naira. ọmọ ẹ ti sọ fún wa tẹ́lẹ̀ but a ò gbàgbọ́. ọjọ́ tí a dọ́dọ̀ ìyá. when we got to the mother. ìyá gan tó bá rí ìyá mọ̀ pé ìyá bàbá ń kọ́ àwa bàbá lọ. we went to Òkìtìpupa to meet the father. we brought the two of them together eventually. a kó àwọn méjì papọ̀ padà wá. to God be the glory we reconcile them. we make sure that the two of them came because Satan destroyed that house under flimsy what excuses. torí pé Sátánì ó bá they came back together. ó wá padà wá wọ́n bẹ̀rẹ̀ sí. there was reunion. ó bára wọn gbé. and by the time the report went out. ìgbà tí ọkùnrin náà. there was a commendation. but that's not where I'm going. ṣùgbọ́n kì í ṣe ibi tí mò ń lọ ni. where I'm going is that. ibi tí mò ń lọ ni wípé. the husband and the wife. ọkọ àti aya yẹn. whatever you do have untold impact on your what. on your children. tí a bá ṣe ojú. please can we rise up on our feet let's rise up on our feet let's rise up on our feet. jẹ́ kí a dìde dúró. Holy Spirit will give us another time. okay praise the Lord. hallelujah. praise the Lord. hallelujah. okay let's sit. ẹ jẹ́ kí a I'm dìde. just looking at that time I think I've taken times of our time but if there are questions before we go I don't just want us to. tí a bá ní ìbéèrè kí a tó lọ. let's ẹja béèrè. questions so that we can. ìbéèrè tí a bá ní ìbéèrè àsìkò ìbéèrè nìyí. If there are no questions okay my brother God bless you my son yes. tí a bá ní ìbéèrè okay. I want to ask that concerning the issue of Isaac. Yes, that Abraham sent his slave to go and look for a wife for him. All right. Can we still apply it today? Can it still work today? And also, I have a question concerning marriage. So, the wife told me that she is an introvert, like somebody that likes to stay at home. But the husband likes to go out a lot, and she does not like to go out. So what can she do to not cause a problem? Yes. Okay, thank you. Praise the Lord. hallelujah. Okay, can we take this one first before you? One by one. Concerning the Abraham template and Isaac. nípasẹ̀ bí Abraham ṣe fẹ́ wá ìyàwó fún ọmọ rẹ̀ Isaki. Abraham. Abraham. We have the motive of Abraham was to marry somebody from his own kindred. ohun tí Abraham fẹ́ ṣe ni pé kí ó fẹ́ aya láti inú ìdílé rẹ̀. He didn't want his son kò fẹ́ kí who would ọmọ be rẹ̀ the heir apparent tí ó or máa the jẹ́ mandate or the covenant mandate carrier ẹni tí ó máa gbé which was májẹ̀mú rẹ̀ maintaining from God láti ọ̀dọ̀ Ọlọ́run to marry from what the Canaanite láti lọ fẹ́ àwọn women. aláìgbàgbọ́. So that was the ultimate goal. ohun tí ó fẹ́ ṣe nìyí. Praise the Lord. hallelujah. So in all of the story nínú ìtàn náà. we can apply it. a lè lò ó. We can apply it. a lè lò ó. I think the issue is this. mo rò pé as young boys young girls gẹ́gẹ́ bí and you are aspiring to marry like I told you. ọ̀dọ́kùnrin tí ó fẹ́ Number one, don't wait till the time you are ready to marry before. má ṣe dúró ní ìgbà tí o fẹ́ fẹ́ ya tàbí o fẹ́ fọ́kọ láti ìgbà náà ló máa gbàdúrà. Number two, the lesson we learn from that is this. ìkejì ohun tí a kọ́ nínú rẹ̀ ni pé. Every parent gbogbo òbí. must endeavour. gbúdọ̀ tiraka. to participate. láti kópa in a proportional matter. ní in a ọ̀nà tó proportional pọ̀. way in the marital choice and consummation and who becomes the wife or the husband of your children. ní bí àwọn ọmọ wọn ṣe máa yan ọkọ tàbí aya. For instance, in our own days, we Fún may àpẹẹrẹ. not
I may not be able to call any of my son. I work in the university. Mo ṣe ní ilé ìwé gíga. And in the university, as much as you have extreme terrible ones, you also have extreme very good. Bí a ṣe rí àwọn èèyàn God, godly ladies there. Àwọn èèyàn rere That níbẹ̀. even you as a worker, gẹ́gẹ́ bí òṣìṣẹ́. you will be noticing it in your heart. How I wish wàá máa ronú náà this kọrin. girl can be the wife to my son. Maybe after a number of. aya sí ọmọ mi. But it may not be practically possible because these days, situation has changed. Maybe children of these days, when the moment they hear that the daddy and mommy, they have raised somebody. tó bá gbọ́ pé bàbá wa àti àwọn tí wọ́n ayé wá fún wọn wọ́n lè má fẹ́. But how we do it is this. ṣùgbọ́n bí a ṣe ń ṣe nìyí. Allow God, you have been introduced to God early enough. o ti mọ Ọlọ́run láti kékeré rẹ̀. And you have been praying. I want to assume that you have also been praying. mo fẹ́ sọ wípé bí o ti ń gbàdúrà. Whatever vision God gave at your own level. gbogbo ohun tí Ọlọ́run bá fọ nípele tirẹ̀. You must be able to get a level where God gives you vision about this is the person God wants for me. o gbúdọ̀ dé pé wà á ní mọ̀ pé ẹni tí wọ́n fẹ́ kí fẹ́ nìyí. By certain proof. pẹ̀lú àwọn ohun tí a lè fojú rí. The way you will get to know your own choice may not follow my own pattern. bí mo ṣe máa mọ tèmi ó lè má jẹ bí ìwọ ṣe máa mọ Hello. tèmi. Once you have that. tó bá ti lè ní èyí. Discuss the template with your mommy. Usually it's the women in the home. àwọn obìnrin ní in our own home, in my own house. nínú ìdílé mi. It has always been my wife first. aya mi ní ẹnìkan tó máa bá ń sọ̀rọ̀. Children, they are closer. àwọn ọmọ. So having wọ́n thought súnmọ́ ìyá about wọn it, dáradára. so ọba they sọ. may be working on it together on this or in whatever way. wọ́n á máa bára wọn sọ̀rọ̀. So at the appointed time, at the ideal time. nígbà tí ó bá tó. So my wife will now tell my son. aya mi á sọ fún ọmọ mi. Go and tell your dad. lọ sọ fún bàbá rẹ̀. ìdí ni ẹ tẹ́ fi ń gbọ́ pé àwọn Yorùbá máa ń sọ wípé. that's why Yorùbá do nígbà tí say. a bá ṣe ìdáná wọn làwọn obìnrin pé wọ́n mọ. when they are doing engagement. mọ́mí báwọn náà ṣe ń sọ yẹn. ok ọ̀ṣà máa so wọ́n ṣà wá sọ fún wa. I will now call my wife too. máa pe aya mi. we now look at it. we look at it. we now I will now say this is a proposal. the one you are bringing to your daddy to your mommy who are children of God. èyí tí òun wá sí they are bàbá going rẹ̀ àti ìyá to rẹ̀. so that proposal and of course they know already. wọ́n ti mọ̀. my children say daddy I have a proposal I want you to okay. do what pray Ẹjọ́, mo ní then we èyí, go ahead. ẹ bá mi so gbàdúrà nípa at rẹ̀. their own level they have done it. nítorí wọn ti between ṣe. their mother and maybe at their own other pastors even before because all of them are either in the fellowship or burning for Christ so they will now come by the time we pray whatever God says ohun tí Ọlọ́run bá ti sọ. we now okay we have prayed about it too. a ti gbàdúrà nípa rẹ̀. so let us see the person now. ẹ jẹ́ kí a rí ẹni náà báyìí. hello that is the procedure we have been using over bí time. a ṣe ń lò ó nìyí. amen but the formula in our house is this. ṣùgbọ́n bí a ṣe ń ṣe ní ìdílé wa we lélẹ̀ said a sọ pé. in every marital choice of each of our children. inú gbogbo ẹni tí àwọn ọmọ wa bá fẹ́ fẹ́. they will take 60%. 60% wọ́n mú 60%. of the if it is 100%, 60% belongs to them. 60% jẹ́ titi wọn. because ìwọ ni wàá rí ìwọ ni wàá mú wa. the one that saw the person. the remaining 40%. 40% tó kù. belongs to me and my wife. fún èmi àti aya mi. and they have agreed. wọ́n sì gbà. and how. báwo. 20% 25% of it. 25% nínú 40% náà. is constitute our consent our final consent. ìfọwọ́ before we can now say you have gotten somebody. kó tó sọ pé o ti rí ìyànkan tó ń fẹ́. 25% we have spent time to pray. a ti it's part of gbàdúrà 25%. nípa rẹ̀. 25% here is bringing the person for us to see first. mú ẹni náà wá kí a rí ẹni náà. after we have prayed because each time when they come what we do we now introduce all of those ladies at their first contact of our house. we now take them through the family core values. àwọn ọmọ ohun tí à ń ṣe ní ìdílé wa are you comfortable with what these values. ohun àṣà wọn yìí ṣe o lè ṣe bí. in most cases. ní gbogbo ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. they will always tell us that already sir.
We have seen that in your son. a ti rí nínú We have ayé together in the fellowship. ọmọ This and yìí that. a ti wà ní So that is the papọ̀. first 25%. 25% kìíní nìyí The remaining 50% 50% tó kù is lifelong. pé kí wọ́n máa bá wọn Lifelong. gbé láéláé. Like, because even in marriage, nínú ìgbéyàwó you still continue to pray for them. wàá máa Counsel gbàdúrà them. fún wọn. But not interfering, not interfering with them, counseling them. ẹ máa Part of my 50%, ìkan nínú 50%. the one I did last night, èyí tí mo ṣe ní I'll give to my son to read. This one I sent last night. èyí tí mo sọ fún ní alẹ́ àná nìyí. And this is our family platform. èyí tí gbogbo ìdílé wa wà. I sent it to them. Even they are far away. bó tẹ̀ pé ibi tó wà jìnnà. Whenever I see something that will look as if I should gather them around, I let them have it the way it is hot, grigri, when I got it. tí bá rí nǹkan tó yẹ kó ṣe That's why we pàtàkì. have the, I read it aloud. So the parents can also learn. kí àwọn òbí lè mọ̀. Yeah. Please, let's all prayerfully digest this teaching forwarded above, which I found this morning while praying and meditating at our Tuesday altar. We have our weekly Tuesday altar dedicated for children. While applying this time-tested biblical truths and guidance endeavor to correct and improve on the parenting method you went through. Yes, I agree that some of my parenting methods, which were absolutely motivated by godly passion for excellence, at that time left much to be improved upon by the incoming generation. Are you hearing it? ǹjẹ́ ẹ̀ ń gbọ́? I wanted them to read this. mo fẹ́ kí wọ́n kà Let á. them digest it. kí wọ́n kà á kí wọ́n ronú nípa rẹ̀. And that they should use it. kí wọ́n máa lò ó. I said the godly the parenting they went through under me. wípé bí mo ṣe tán wọn. As much as I was passionate for excellence. bí mo ṣe fẹ́ kíyàn máa dàgbàsókè sí kíyàn máa ṣe Because àṣeyọrí of sí. the vision of God for me on them. nítorí ohun tí Ọlọ́run ti fi hàn mí nípasẹ̀ wọn. That method. bí mo ṣe ṣe yìí. We can still improve upon for your own children. ẹ lè continue. fún àwọn ọmọ yín. Oh, yeah. I agree that some of my parenting methods, which were absolutely motivated by godly passion for excellence at that time, left much to be improved upon by the incoming generation of Arijesuyos, without necessarily changing the ancient landmark. Looking back today, I have reasons to thank God because His name is being glorified in our little but sincere and passionate efforts at attaining our parenting obligations of raising godly children for this generation. It is to be noted that by God's grace, successes in secular attainment is already assured for my grandchildren, but godly virtues through deliberate spiritual training is much more important. God will help us all in Jesus' name. Please read this importance. Look at today, around what time? In the morning. So that the remaining 50% stake 50% that are still happening on each of those dynasties. tí mo ní lórí wọn. There are dynasties that have emerged. èyí tí for me and for which we monitor over time. èyí tí a ń ṣe láti because àkókò why wá. ṣe my brother because why. kí nìdí. we are trying I love Abraham so much. From Abraham to Isaac, from Isaac to Jacob, from Jacob to the whole nation. And have you ever asked yourself, why was it that it was only the family of Noah, 8 of them in all? kí ló dé tẹ́ pé ìdílé Noah God àwọn never mẹ́jọ saw anybody from any other person Ọlọ́run ò ríyàn mìíràn to raise another generation for láti himself. mú ìdílé mìíràn fún Do you ara rẹ̀. know God can do it for you? ìṣọ̀pọ̀ Ọlọ́run lè ṣe fún ọ. It takes deliberate stand for God. o nílò láti dúró ṣinṣin pẹ̀lú Ọlọ́run. That is your first question. Can you now see now? ṣé o lè rí So báyìí. I hope parents were learning something. mo rò pé àwọn òbí. Are you learning something? òbí ǹjẹ́ ẹ ń Children, pa ọ̀kọ̀ọ̀kan. you cannot do it alone. ẹ̀yin ọmọ ẹ lè ṣe If you nìkan. are doing it alone, it means you are doing it the wrong way. tí ẹ bá ń dá nìkan ṣé ó túmọ̀ sí pé ẹ ṣe lọ́nà tó tọ́. God bless us in the name of Jesus. Amen. The second question. Concerning the wife that does not like to go out, but the husband Introvert likes and to. extrovert. Share the extrovert and extrovert couples. ẹni tó fẹ́ràn láti máa jáde. Do you know part of the 3
three reasons why marriage is put in place is because of communication. ìdí tí ìgbéyàwó fi wà ní pé kí bí a ṣe ń bá ní sọ̀rọ̀. ìdí mẹ́ta ẹ máa ní kí wọ́n máa ń kà níbi ìgbéyàwó. three reasons. ìdí mẹ́ta. pé kí ọkùnrin. that the man. àti obìnrin. and the woman. kí wọ́n bá lè ní àjùmọ̀ṣọ̀kan. they can communicate together. nínú èyí tí ẹnìkíní ní. the first person. láti ran ẹnìkejì lọ́wọ́ companionship. that is the purpose of what? Companionship. ìdí tí wọ́n fi jọ ń gbé nìyí. I think this issue of extroverts and communication and this has caused a lot of. It is really a very big issue but. ó ti fa oríṣiríṣi ìṣòro. nothing is impossible for God. ṣùgbọ́n kò sí ohun tó ṣòro ṣe láti fi. if it is possible for an addict a drug addict. ẹni tí ó fẹ́ràn láti máa. to be changed. láti mú oògùn olóró. by the resolute commitment and prayer of faith of a woman or her husband. if it was possible for that husband to change. ó ṣeéṣe fún there is nothing God cannot do. láti yí padà kò sóhun tó Ọlọ́run lè ṣe. I think the worldly home the example you are giving me be from worldly home. ní ti ayé àpẹẹrẹ náà lè ṣeéṣe. tó bá jẹ́ Christian if it is a Christ-centered home. but tó bá yẹ pé ti Kristi ni. Christ is always there for you. torí pé Kristi wà fún ọ ní gbogbo ìgbà. everything ẹ̀mí ni o ẹ̀ ń jẹun you are breathing Christ you are eating Christ you are sleeping Christ in your house. Kristi wà nínú ìdílé náà. it doesn't really matter you just tell God about look at God I don't like this. Olúwa mi ò fẹ́ràn yìí. mo ti rí obìnrin tó gbàdúrà sí omi inú àmù. I have seen a woman that prayed into the water. ó lọ gbàdúrà ọjọ́ méje sínú omi ó lọ dà sínú omi tí gbogbo wọn mu nílé. to pray for 7 days inside water and pour it into the drinking water. ó dẹ̀ bá Ọlọ́run jẹ́jẹ́ pé òun fẹ́ kí Ọlọ́run kó sọ kí òkúta kan kọ yẹn tí ó kì í jẹ́ kó jókòó sílé kó ṣe kíni kó rọ̀ kí ìta ó máa sùn. that stony heart of her husband that doesn't make it was a testimony. ó lè dàbí wèrè ó lè dàbí ọ̀rọ̀ tí ó gbọ́ lójú èèyàn. it might look like that is faith for you it works. ó ṣiṣẹ́. talking things over can heal. bára wọn sọ̀rọ̀. then adding prayers can heal. kó máa gbàdúrà. and ultimately what works better is love. ohun tí ó ń ṣiṣẹ́ jù ní ìfẹ́. love that is unfailing. ìfẹ́. love that is unfailing. ìfẹ́ tí kò ní kùnà. love that is pure. ìfẹ́ tí kò ní kùnà. and with God all will be okay. mo sì mọ̀ pé nípasẹ̀ Ọlọ́run gbogbo rẹ̀ yóò dára. torí bẹ́ẹ̀ ló sọ wípé ọkàn ọba àti ìjòyè ọwọ́ ta ló wà. ó sì lè darí rẹ̀ sí ibi kíbi bí iṣan omi. yes I think any other question our time is gone. somebody there. okay are you okay. okay thank you yes. I want to ask a question concerning the role of parents in marriage. Okay. Assuming a situation whereby both of the families, the husband to be and the wife to be are Christians, but what? Christians. Okay. But maybe the father of the husband or of the male or the mother of the female does not agree to the marriage. Can the marriage still go on? Amen. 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 There are two parts to it. ọ̀nà méjì ló pín sí. if with all available evidences things showing that it is the will of God. tí a bá rí i pé ìfẹ́ Ọlọ́run ni. the father of the girl. bàbá ìyá náà the mother of the one of the sides. ìyá ọkọ. then àti ẹnìkan nínú apá kejì ṣẹbẹ nìkan ló kù tí o support. is one person that don support. tell them this is the purpose of God most times he do. lọ́pọ̀ ìgbà. I think I have handled 2 of such cases. mo ti rí méjì láwọn yìí. which borders on religious differences. èyí tí ó fi lé the second one borders on ethnic ọmọ kìnínní. àṣà. kò yẹ kó lọ fẹ́ àwọn ọmọ bàbá yẹn sọ pé ó ní kò sí ìran tó máa ń fẹ́ ibi tó lọ fẹ́ ìyàwó yẹn tí wọ́n máa ń ṣe kínní ó ní kò lọ sẹ́. that none of that generation will marry from that past in the fellowship and everything appears according to their testimony that was the will of God. ó lè jẹ́ ìfẹ́ Ọlọ́run. but kò sẹ́ni tó máa lọ fa ọmọbìnrin ẹ máa lọ sórí ọ̀tá láìsí pé bàbá ẹ bá ṣe kínní
But you Yes, sir. can't get married to a wife without the consent of the father. He delayed there for more than 3 months. Oh, go, For more than 3 months. Ó delay marriage yẹn for 3 Better. months. But àti àwa ṣe Ọlọ́run àti àwọn team prayer partner. The servant of God and of prayer course, partners and of were course praying. during those 3 months. láàrin oṣù mẹ́ta yìí. We got further revelation about how the marriage was going to look àtúrí like. bí ìdílé náà ṣe máa rí. And at that time we became resolute. nígbà náà a ti wá ní ìgboyà sí. So we were not relying on the word of those people again. àgbẹ̀kẹ̀lé ọ̀rọ̀ àwọn We went to the man. We went to the man to deliver the message of Christ to him. láti sọ ọ̀rọ̀ Kristi fún. Daddy, God said, if you are not allowing this marriage, you will regret it. wípé tí ẹ bá gbà wọ́n láàyè láti fẹ́ra ẹ máa kábàámọ̀ lórí rẹ̀. Ṣé ẹ fẹ́ kọ́ ọmọ yẹn ó kábàámọ̀ bàbá lójú yín? Ṣé ẹ fẹ́ kó kábàámọ̀ pé ẹ̀yin tìtorí ti yín tó bá lọ fẹ́ lòmíì tó bá ní tó ṣẹlẹ̀ pé tìtorí ti yín lójú yín àti lẹ́yìn yín tẹ́ ẹ bá ti kú pé ọmọ yẹn á máa ké pé má jẹ́ mọ́ Ọlọ́run lórí ayé òun bẹ́ẹ̀ yín lẹ́sẹ̀ kí ni? that you are the one. Ṣé ẹ rẹ́dí láti gba bàbá? are you ready to do so? Bàbá ò lè sọ̀rọ̀. the man cannot talk. Ó ní ká máa lọ. say we should go. Ó lóun ò ní rẹrù ọ̀nà. that we Tí don't bàbá want to sọ ni. carry an evil load. Bàbá fúnra ẹ̀ ló wá ṣe pé ló tó ránṣẹ́ sí wa o. he called upon See? us later. We will not have been able to say with all that if we do Àní not lè sọ type pẹ̀lú ní gbogbo 3 ìgboyà. months yẹn tápẹ́ táwọn ọmọ yẹn sọ ni àní lè sọ o. if it's those But we were the words of the delivering Spirit. heavenly message but a fún and ohun tí ọ̀run sọ. it took him to his marrow ó sì gbọ́n. and Baba melted and married today I think they are enjoying the marriage. ìgbéyàwó náà mo mọ̀ pé wọ́n ń gbádùn rẹ̀ lónìí. God bless us. amen. Any other question? I think I want to apologize to have taken much of our time. mo fẹ́ So if- torí pé mo ti gba àkókò tó pọ̀. Because I think Daddy told me 50 minutes but so ó dàbẹ̀ ni pé ká pàgọ́ mẹ́ta síbí. it's just that we should stay Abẹ́kọ̀ forever. ọkọ̀ fún mi kí gbogbo àjọ máa wà níwájú jẹ́ we should ẹ jẹ́ ká pray dìde before dúró God. let's ẹ jẹ́ pray ká on our dìde dúró. feet. Can we rise up? Please. One thing I want every one of us to do is this. ohun tí mo fẹ́ kí gbogbo wa ṣe nìyí. To key into this lecture too. èmi náà mo máa mú ẹ̀kọ́ yìí dúró ṣinṣin. I'm also expecting a result something close to this. mo fẹ́ rí ẹ̀rí èsì ọ̀yìn tó dára. Olúwa fún mi ní ẹ̀rí. Lord give me a good Hello? result. Give me a testimony Lord give me Olúwa fún mi ní ẹ̀rí. that will remain tó máa dúró. a remarkable milestone in my life, in my marriage, and my tó máa children. rántí ní gbogbo ìgbà nínú ayé mi. Hello. Wọ́n kí ló lè nú ọ̀rọ̀ ayé ọmọ rẹ̀ nínú ìgbéyàwó rẹ̀ báyìí. what is that thing that is hard in your family. Kí ló lè kí làwọn kan tó ṣe if I had had this one. àpẹẹrẹ kí mo ti gbẹ́lẹ̀ tẹ́lẹ̀. Bóyá o ronú pé àṣebi báyìí ni mo ti ṣe and mistake. that I have made mistake in so place. Or even bí o tẹ̀ jẹ́ yẹn but you want something better and greater from what you have been enjoying. bóyá o fẹ́ ohun tí ó dára Lord sí give me a tó sí. testimony today. mo gba ẹ̀rí lónìí. Tí Bíbélì wí pé The Bible says- Ọlọ́run wò láti ọ̀run wá bóyá wà God look. bí ẹnìkan wà tí òye yé tó sì wá and Ọlọ́run. there is one that Olúwa mo yọ̀ọ̀da ètò mi àti ilé àtọmọ mi fún ọ Lord, lónìí. I surrender my family and myself unto you today. Ẹ ti sọ wípé fún You èmi said, for àti mine ọmọ mi and my children. ẹni ewé gbé wa kalẹ̀ fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyá. Olúwa fún mi ní ẹ̀rí láì lórí ọjọ́ gbàdúrà bẹ́ẹ̀ ó yà bẹ̀ sí gbàdúrà. Father give me a testimony. Lord, give me a great testimony tonight. The Bible says Father Lord, you said you after have put people us were in the listening to wilderness. Jesus Christ for many Lord, hours. give me a good testimony. in the Jesus name of Christ Jesus. saw he had compassion Lord, of give me them a good testimony. and he today. didn't want them to In go the away name just of like that. Jesus. He knew they